And welcome and good evening. Because I'm playing on Yakoma Road there while we wait for more people to join. Oh, move that also. Another beautiful day on our agitation, the Yoruba agitation. The Yoruba agitation. While we welcome so many of you in, we also just prepare the ground for the broadcast. A very good afternoon and welcome to the show. Good afternoon, good morning, good evening, depending on what part of the world you're watching us. Ẹ káàbọ̀ sórí ètò ẹ bá wa máa pín. Ẹ jẹ́ a tún sọ̀rọ̀ lórí Yoruba Nation agitation and the way forward. Láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò Bariti, Sekina, Ahmed, Rashid, Kẹ́mi Olúwatósìn. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò. A kí wọn ní Ondo State, a kí yín ní Ọ̀ṣun, a kí yín l'Ékìtì, a kí yín ní Kogi, Kwara, Lagos, Ogun State. A kí gbogbo yín ní lẹ́yìn òde. Màmá mi Rukayat Ọmọ́wùnmí Lásìsì, welcome. Màmá mi Olúbùnmi Ọmọ́táyọ̀ Ìdòwú, a very good afternoon. Focus Nigeria, thank you very much. Ọlá Ọmọlá, welcome on board. Bello Ayọ̀, welcome on board. Ẹ̀ka alẹ́ látọ̀dọ̀ yín lọ́hùn. A kí yín ní Afghanistan, ní Portugal, France, America, Germany. Okay. All hail the Biafra, all hail the Yoruba, the Oduduwa. Even the Hausas wants to go, the Middle Belt. We greet Una from wherever they watch the broadcast. It's going to be in our language and English as usual. Kehinde Lukman, a welcome to you. Moki gbogbo akpe akushe takuntakun nípa ìjàngbara tanja. Hello, good evening. Our live lórí broadcast. So Emma bá wa sọ̀rọ̀ later. I've just literally gone live. So mo nílé sọ̀rọ̀ nísìn. Thanks very much. Mo kí yín ní Libya, mo kí yín ní Greece, Turkey. I greet all the broadcaster and everyone around the world. Mo kí Mayegun General, mo kí Dara Talk Show, mo kí Lady K, mo kí Teni Omologo, Gbedu, David Hamilton, Baba Ekiti, Ahmed Olalekan, Ìṣọ̀kan TV, mo kí Ìjìnlẹ̀ Marcus, mo kí gbogbo wa pé a kú oríire pé Yorùbá máa dá dúró kò sọgbọ́n ẹ̀. Ẹni tó bá ní àní dá dúró àfàwọn lọ́lọ́run lọ́wọ́. Àmọ́ ìjà tá gbé dání, ìjà tá máa parí ni. Bukky Adesina Oyewole, a very beautiful sister. Terry Omalade, welcome. Help us to share. Some people might not know I'm live as usual. I don't have a particular time. I come in at random. And as you know, we have discussion and I will update you. So many things that some of you might probably want to ask. We would also open the phone line. But for now, let us enjoy a little bit more of this. Where are we? Okay. US, yes, a lot of people in America. Benga Lariwaju, welcome. Fatai Omoniye, welcome on board. I hope you all have enough data and energy. My name is Olayomi Koiki. A lot of you know me as Koiki. From Abidjan, from Benin Republic, from Togo, from Ivory Coast, Sierra Leone, from Kenya, Rwanda, from London. Thank you very much for joining. Share the broadcast. Go and call everybody. It's all about the Yoruba agitation. Taiwo, Kike, Timofito Otawodaruko, Olawonyi, James. All hail the Biafra. Everybody must go. You know, we don't literally have to be a part of Nigeria. Joseph Adeniyi, welcome on board. I'm just welcoming a little bit more, and just in about 2 minutes, we will start the broadcast. Lawal Okpeyemi Badmos, Bukola Shodipo, good morning from Canada. Wow. Bamami Eunice Ladipo, welcome on board. Kabiru, those in Cairo,
Saudi Arabia, Oman. I greet everybody. Adekunle Comfort, welcome on board. Mama Mi Omolara, Iyabo Ajala, a very good evening to you and welcome on board. It's going to be another fantastic show, and I'm sure Prophetic Samuel Adewale, thank you very much for joining. Remember to sign the petition. Remember to donate to the Yoruba Rescue Fund as well. It is very, very important that we do all these things. And just in about 1 minute, I will be playing the national anthem as well, and then we can roll out the program. Mo wà live nísìn, so mo nílé sọ̀rọ̀ báyìí, mo ti wà live. Mo wà live báyìí nísìn. Kò ń ṣe nísìn, tábà tí open phone line, kò á ṣe bẹ̀rẹ̀ ní mo ṣe jáde ní, so later on. So, Jubril Abbas, good evening. Oluwakemi, good evening. Patrice Fortune, good evening. Good evening to everyone that is joining. Kudirat, Ajoke Faith, all the way from Egypt. A lot of Yorubas around the world. From Germany, from every part of the world, I greet everybody. Engineer Abel, Aki Bobawan Wili, Aki Bobayan Aki Babawa, Baba Confirm. It was with me this morning. It was a fantastic program, all the way from Dallas. And now, let us play the official. Some say it's not official, but it's still the national anthem for the Oduduwa. Some say don't call it Oduduwa. From the Yoruba nation, the most important thing is, as long as it's not bearing Nigeria, that is the first thing we need to understand. And this is the national anthem. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ́rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Kàṣìṣẹ́ kájọlá, ìṣọ̀kan àtòmìnira, ní ẹ jẹ́ ká máa lépa, tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ òòdù àbígbé, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Check it quickly, because I'm putting. Mo kí gbogbo alẹ́ kan sí. A very good evening and welcome once again to those of you that have joined. We're going to start the broadcast. So many updates, so many information that I will share with us this evening as usual. But the first one I'm going to be sharing with us is the statement that we've just released by my very own brother, uncle, father. Maybe not, but someone that a lot of us are looking up to. I pray so many of you will have opportunity to also share a one-time opportunity with him, whether through talking to him on the phone or having the pleasure to meet him. And that is the one and only Chief Sunday Adeniyi Adeyemo Igbowosha. We have released a statement. We have released a statement just about 35 minutes ago. I'm going to read that statement. And also, I'll be posting that statement onto the conversation right now. We are streaming. We are streaming right on KOIKIMEDIA. And we're also live on KOIKIMEDIA Ododuwa page. Olayomi Koiki will be up and running in the next couple of minutes.
What we need to understand first is there's a lot of track record of different calibers of people around the world, or those within Nigeria, or those within the Yoruba race. And I'm sure sometimes record repeat itself. Everybody agrees on that. But what we also need to understand is we are fighting for a Yoruba nation. That means we are not fighting for our individual selfish interest. And we will definitely disagree and agree on this journey. But the question we need to ask ourselves is, I want us to reflect and think and ask so many questions. That this Yoruba nation that we are fighting for, this Yoruba nation that we want at all costs, is because we are not going to back down. Whether some people like it or not, that does not get anything with us. Just bear with me as I prepare for the Koiki Olayomi Facebook page, so that those on there might also know that I'm live. Yes, you might not receive a notification because, like I said, sometimes, Facebook is doing so many magic. Special broadcast on the Yoruba Nation agitation. Whether people like it or not, it has to happen, and it will happen. But how do we get there? What are we going to do before we get there? What are the steps we're going to put in place? Who are we going to talk to? Who are we not going to talk to? It does not matter. Because as at last year, a lot of us know, and we've said it, that this is a journey. But that journey, so many things will happen. But nothing will change on that journey if we remain focused. Because a lot of us know that we are leaving this country. But how are we going to leave? When is it going to happen? Just bear with me as I prepare the ground for the next. And I have to keep using my phone inside this location 419. So that means I'm using 3 mobile phones, and I have to set them so that one is not disturbing the other one. Okay, I think we're good now to go. Yep, that's good. And I can also read the comments. So what I want us to do, somebody say, Koiki, tell people that are doing advertisements. I think people take advantage of, not just on this show, people post anything, but sometimes we do remove it. But I'm sure I have so many of my staff, so many of our team that are working right in front of me. And if they pick that up, they will remove those individuals. Let's come back to the conversation. Before I read that statement, I will be putting that statement because some of you might not have seen it. Some of you must have seen it because you watch and listen and follow what happens on KOIKIMEDIA and all our platforms. You can help us to share that statement. That statement is coming from Chief Sunday Adeniyi Adeyemo Igbowosha. And I have the authorization to release that statement. And that statement, I will be reading that statement out shortly while I'm posting that statement on all our timeline. And then after that statement, I will then come back and then we will start looking at what happened yesterday. We've been places yesterday, and we will tell you where we've been. Ibitalolano. But before we go into that, let us read that statement out. And like I said, this is a press release. It goes like this. Anyone who is willing to support the agitation for Yoruba Nation is highly welcome. The goal is Yoruba Nation now. We know what we want and no going back.
Every other side talk is nothing but distraction. We are fully focused. Yoruba nation is the goal. Let me reiterate. Anything you did not hear from I, Sunday Adeyemo, aka Igbowo, or my spokesperson, Olayomi Koiki, of KOIKIMEDIA is not a fact. Chief Femi Fani Kayode is one of the stakeholders that identifies with us on the struggle of the Yoruba nation agitation. He can give his own advice at any time as regard the agitation, and there is no reason to doubt him. We have 100% confidence in him. Let's not talk with envy. We must unite and stay strong in one voice. Therefore, we want to identify with Chief Femi Fani Kayode and any other person that stands for the Yoruba race, irrespective of their religion or political affiliation. Thank you and God bless. 11th of March 2021, Olayomi Koiki, spokesman. I understand and I know very well, as Yoruba people, we go back into history. And history plays back itself sometimes. I understand all that. But what we need to understand is we are fighting for a big cause. And we want to remind ourselves that this cause of this Yoruba agitation involves a lot of our Yorubas, brothers and sisters, regardless of their political affiliation, their religion. And if since last year we have been talking, asking every one of them to back down from this Nigeria, and they refuse to do so, the question I am now putting to every one of us, I'm going to speak in Yoruba, bear with me, but we got to speak English as well. I'm also Yoruba, Ajayi Stephanie. Don't be in a hurry. I've told you so many times that we have so many of our children that we must carry along. Ṣé ìjà tèmi là ń jà ní àbí ìjà àwọn ọmọ wa? Ṣé ìjà tara wa là ń jà? Because tẹ́ bá ní ká máa sọ Yorùbá ní gbogbogbà lóòrèkóòrè, àwọn ọmọ tó bí sílẹ̀ òyìnbó tó pọ̀ rẹpẹtẹ, báwo ló ṣe fẹ́ follow in tá ń sọ? So let us remember that all the time. Ẹ jẹ́ ká máa rántí. And they are not just only in US, in Canada, in America. They are all over the world. We are fighting for Yoruba nation. And we have Yoruba politicians that are still believing in this contraction called Nigeria. And we've been talking to them, asking them to back away from this contraction called Nigeria. The question now we should be asking ourselves is, how do we tell them to back down? Tí Fẹ́mi Fani Káyọ̀dé tó bá lè jáde kó ṣàdé lórí fídíò pé òun ò support Yoruba nation, let him come out and defend himself that he, Fẹ́mi Fani Káyọ̀dé, is not supporting a Yoruba nation. Kó jáde kó wá sọ̀rọ̀ sókè. And it's not just going to be him alone. We have so many Yorubas that are House of Representative senators, and there's still one reason why we are still inside this Nigeria. Because they believe so much in Nigeria, and that is a big problem and an obstacle for every single one of us. Some of you have called us. Some of you have even asked that we deal with them because they are the problem while we are still inside Nigeria. I'm sure a lot of you knows that. And if we are saying, Tabawan sọ pé Yoruba nation tí à ń fẹ́ yìí, Yoruba nation tí a fẹ́ gbà yìí, Yoruba nation tí à ń agitate fún yìí, ṣé fi pé èèyàn kan péré ni obstacle wa? Do you think it's just one person? What about all the Yorubas? Kí ni gbogbo àwọn Yorùbá tó kù tí wọ́n tẹ̀ sọ̀rọ̀ wọ́n sọ kankan rárá? Gbogbo wọn ṣé gbogbo Yorùbá politician wọ́n gbọ́ rárá pé a fẹ́ kúrò nínú Nàìjíríà? Èmi bí yín ni o. Whether they are APC, whether they are PDP, whether they are any political party, the question we should be asking ourselves is, and some of us are friends to them as well. Ǹjẹ́ yìí ti ń bá wọn sọ? But like I said, if he can come out and deny that he does not support Yoruba nation, live on the camera or release a press statement, let him come out and say so officially.
and I'm saying Chief Femi Fani-Kayode. Out of this agitation that have started, how many Yoruba politicians have defended the killings taking place in in all our land? Àwọn mélòó gangan ló ti jáde nínú gbogbo àwọn politicians wa tí wọ́n sọ̀rọ̀ sókè. Let's leave gbogbo wa láti bá àwọn kábíyèsí wa sọ̀rọ̀. Gbogbo wa láti point finger sáwọn àwọn kábíyèsí àwọn ọba wa. Ǹjẹ́ a point finger sí àwọn political party, àwọn politicians wa tó jẹ́ Yorùbá, àwọn senators wa tó jókòó sínú Abuja, and they still believe that this country is going to work. Some of them are also preparing for the 2023 election. So if we all continue to look at one person, ṣé ìyẹn nìkan ló máa sọ pé kí Yorùbá má lọ? 1 million of them cannot say Yoruba is not going. Yoruba is definitely going. But the question is, what about all the other Yoruba politicians, present and past? Why are they not saying anything? I think sọ pé a fẹ́ kúrò nínú Nigeria. If all these politicians that are Yorubas believing that they are representing us, àwa non represent. Àwa àwọn èèyàn tó dìbò fún wọn non represent. But do you know that they are not interested in this Yoruba agitation? They are not interested. Like somebody said there, their stomach is full and they don't care. We will talk about the money with the GoFundMe. I just see somebody say, tell Maureen to release the money. No, we tell GoFundMe now to release the money because the money now is hanging between GoFundMe. GoFundMe, Gongolo de Womubai. It is not Maureen. And I'm sure those of us that are intelligent and those of us that are smart knows that as long as the money is still on GoFundMe, it has not yet been released. Until tó yẹn bá jáde tó wọnú account Sister Maureen, la máa lè sọ pé owó yẹn kí ló dé tí wọ́n send ẹ̀ sáwa lọ́dọ̀ chief. But as long as tó yẹn sì ń bẹ nínú GoFundMe, the money has not been released. The problem of that now is GoFundMe is holding the money. And I'll be telling us into that. We'll come back to that. But let us now ask all the Yoruba politicians representing Lagos, Ogun State, Oyo, representing Ekiti, Kogi, Kwara, Ondo, Oshun, why are they not saying anything with this agitation? Why are they not saying anything with the Fulani terrorists that are roaming around Southwest and killing us? Do you think one person of Chief Fani-Kayode would not allow us to get Yoruba Nation? And if you is one person, I'm asking everybody, we're going to open the phone line later on. If you one person, one man, will change a Yoruba Nation that we are already working to make sure it becomes a dream. It becomes the reality rather than a dream. Because a lot of people are thinking it's a dream. Some of you are even doubting yourself. Some of us watching right now are still doubting. Elomi otisu. Elomi no wa otisua. In 13 boy injekpo ma bossy. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kóun máa ṣe tó ń ṣe lọ, but tó bá jẹ́ pé ọmọ kan ni kó jáde kó deny ẹ̀ pé òun ò support Yorùbá Nation. Ẹni kó jáde, èmi lèmi sọ bẹ́ẹ̀, ẹni kó jáde pé òun ò support Yorùbá Nation. And let's put that on the side. Let's now come back to more other conversation because there's a lot to discuss today. We all remember, if you are following the news in Nigeria, that between Sunday and Monday morning, 4 people were killed again in somewhere towards Ibarapa axis. Who is still killing? Who is still having havoc in that area? Àwọn wo gangan ló sì ń fa wàhálà ní gbogbo Ìbàràpá yẹn tó ń pààyàn? Àwọn wo ló wà behind it? Ṣé Fúlàní ni? These are the questions I'm going to be saying now and I'm going to be putting to everybody. I'm sure you all remember. You must have read the news. Oh, if you have not read the news, I have a lot of evidence to prove to you that killing actually took place. That killing actually
took place right on Sunday morning / Monday. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n pa. Ibi tí wọ́n ń béèrè lọ́wọ́ ara wa ní pé ṣé bó ṣe máa lọ náà lélẹ̀ ní ìjẹrin ó ti dìjẹrin nísìn. Somebody was kidnapped. Wọ́n ṣe release ẹni yẹn lánàá. Ní last week Friday, we saw the video I played you at the last broadcast where somebody was shot. Ní Thursday last week, somebody was kidnapped and they were paying 5 million and 2 people were killed because they tried to escape. So the question we should ask ourselves is this not what Chief Sunday Adeniyi Adeyemo is fighting for? That a Yoruba land that has become a threat to myself and you, whether you live in Nigeria or you live outside the country. Adekunle Smith says, it is happening in Ikorodu now. Ejẹ́rin, wọ́n ṣe fi ẹni yẹn sílẹ̀ lánàá, bó tẹ̀ tí mọ èlò ni family yẹn san fún ransom. Wọ́dẹ̀ ni wọ́n ná ẹni yẹn tí kò ń ṣọ̀rọ̀ kékeré. Ìjẹ́rin láti wà lójú oorun. Ọ̀rọ̀ jẹ́rin ni mò ń sọ yìí. Kò ń ṣe last week, ìjẹ́rin week tá wà nú ẹ̀. Ìbéèrè tí wọ́n bí wá ni pé ṣé bá ṣe máa bá lọ náà ni? Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán kí ẹ̀yin tó understand pé ilẹ̀ káàárọ̀ òjíire has become a threat to you and me? But let's go further. Let me first show you some of those images. I will not be able to post them on Facebook, but mo lè fi flash for you to see that we visited, and when I say we, with the team of Chief Sunday Adeniyi Adeyemo, tí gbogbo yín mọ̀ sí Ìgbòho Òòṣà, we took a trip láti lọ confirm pé ṣé tòótọ́ ni wọ́n tó pààyàn ní axis yẹn, and we can confirm authoritatively that 4 people were killed cold-blooded. Let me show you this first image before I show you those that were killed. This is the image. Gbogbo ntẹ́ rí yẹn, they are blood stain of those that were killed. 4 men. Dáńgẹ́rẹ́ ọkùnrin mẹ́rin ni wọ́n pa ní between Sunday and Monday morning. Ọkùnrin mẹ́rin, baálé mẹ́rin, uncle, father, grandfather, òun ni wọ́n pa. Ìbéèrè tí mo wá ń bi gbogbo wa ni pé ṣé bá ṣe máa bá lọ náà ni? Ẹ̀jẹ̀ lẹ́ ń wò yẹn, ẹ̀jẹ̀ èèyàn lẹ́ ń wò, òun lẹ́ ń wò yẹn. That is that. Now, again, all these, I might not be able to post some on Facebook, but I will be able to tell you that yesterday we took a road trip to investigate on a very, very bad terrain. Mọ́tò tó bá dáńgẹ́rẹ́ dáadáa kò lè rìnrìn yẹn. Eléyìí ń sọ̀rọ̀ pé mo kàn fi gbé mọ́tò kan sọ́nà. No! Mọ́tò yẹn láti sound well. Yes, it is in Ìbàràpá axis. Màá rántí area yẹn when we played the video, ẹ máa gbọ́ dáadáa. But now, it is not just that alone. Màá fi environment yẹn náà wọ̀nyí, ìyà tó ń jẹ ọmọ káàárọ̀ òjíire kò ń ṣe kékeré rárá. And also yesterday, we were able to meet 3 individuals and some groups of people tí wọ́n mine ní area yẹn. Wọ́n náà wọ́n ṣiṣẹ́ mining. But ẹ̀yin náà lẹ́ni gbogbo tó bá ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà kọ́ ni kẹ́ máa fi wọn, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe sọ. Ẹ̀dá ìgbéyàn síkùn. But I can confirm that 3 people a rí wọn live tí wọ́n ṣiṣẹ́ mining wọ́n dẹ̀ ń ṣọmọ Nàìjíríà. Wọ́n dẹ̀ sọ ìlú táwọn ti wá, Senegal. Àwọn kan wá láti Senegal. Àwọn kan wá láti ọ̀nà Niger. Ìbéèrè tí mo wá ń bi gbogbo wa ni pé ṣé bá ṣe máa bá lọ náà ni? Is this the way? Yes, ìyàn kan confirm pé 15 million naira ni wọ́n san ní Ìkòròdú fún ransom ẹni tí wọ́n release yẹn. 15 million naira was paid yesterday to release the person that was kidnapped in Ikorodu axis. Ṣé rí pé àti wọ bá problem. Ẹja àpàdà sí yẹn. All these I'm about to show you, I'm going to start posting them on our timeline. What you are watching is where we visited yesterday. Kato Wanule Ilano was almost midnight. Midnight in a very, very bad road terrain. Is this the way? Bashima Balolele. This is what Chief Sunday Adeniyi Adeyemo Igboho is fighting for. This is what it stands for. That àwọn èèyàn mi tó ń pa kò tẹ́ mi lọ́rùn tó.
These are the environments. As you can see, I will be posting them after these. This is where the Yorubas are living. These are all the environments. We are all in big problem, but none of the Yoruba politicians are talking. None of them are saying anything. Every one of them is keeping quiet, like nothing is happening, because they have their own security that they move with on a daily basis. What about those that live where there is no electricity? Bẹ́ẹ̀ni tí wọ́n pa wọ́n sí nínú yàrá wọn, wọ́n wọ jáde òun lélẹ̀. I hope you can all see. That is the mattress. We have that as well. Because it is a fact that 4 people were killed between Sunday and Monday morning in that particular Okeogun area. Again, these. So if you go on our page, after I've shown these, you'll be able to see them live and direct. This is what a toilet looks like for those living in that community. This is their toilet and their bathroom. Níbi tó ti ń ṣe gá àbí níbi tó ti ń wẹ̀ ìkànnì méjèèjì, because inú igbó ni ó ṣe ṣe pé inú igbó ló ti ń ṣe gá. Because when I looked inside it, I couldn't but start thinking, is this the way the Yoruba will continue to live for a very long time? In all this remote area. This is their bathroom. Does it look like a standard bathroom to every one of us? Does this look like a standard bathroom? And yet, we have the Yoruba politicians in the southwest, in every part, honorable, senator, past and present, refuse to say anything that is happening to all the Yorubas. But we keep pointing fingers on all our kings. But what about our politicians? Let's continue. All these pictures will be posted on our timeline shortly. This is what the house looks like. I'm going to move the camera once at a time because I'm streaming on 3 mobile phones. It's not like laptop where you can see properly. So bear with me. So this is what it looks like. Ilé àwọn ọmọ Yorùbá nìyẹn. Tẹ́yìn bá lọ sí outside London, níbi tí àwọn farmers ń gbé, ṣé bó ṣe rí lélẹ̀. In tí Chief Sunday Adeniyi Adeyemo tó ń jà fún nìyẹn. Fún pé ilé ọmọ káàrọ̀ jíire ó ti di wash. Let's continue. Now, a máa kọ́kọ́ play video ní ibi tí kábíyèsí yẹn wà tàdé lánàá. But before I play that, please, what I'm about to show you now is a bit graphic. And if you know you cannot watch that, I will advise you for maybe some few minutes at this junction to come off on this broadcast. I won't post this on our timeline, but all this you'll be able to watch it on my status. But you will be able to see the flash of it right now because because I'm not going to show it for too long. But if you have opportunity to have my number and I've saved your number, you can go on my status and all these will be there as well. These were 4 of those that lost their life between Sunday morning and Monday morning. Brutally killed inside a Yoruba land in Oyo State. And none of our politicians are saying anything. Past and present. They are thinking about the election of 2023. They are more concerned about what comes into their bank account. They are more concerned about their children calling them for money outside the country. This is a father. This is a Yoruba man killed by Fulani terrorists in that area. This is where we visited yesterday after the killing that took place on Sunday morning. That is a human being. This is not film trick. I was there with Chief Sunday Adeniyi Adeyemo Igboho with all his team. Ẹ máa mọ bí tó wà gangan. Ẹ ṣe sùúrù, ẹ kánjú ni. Ẹ tẹ̀sí kọ́kọ́ máa wo image tí mo fi ẹ jẹ́ kí yẹn tẹ̀ máa ta yín lára ná. Wẹ́ẹ̀ tẹ̀ ń béèrè yẹn kọ́ ló má tà. Inú Ọ̀yọ́ ń bíbáyìí náà ni, ilẹ̀ Yorùbá náà ni, kò ń ṣe ilẹ̀ Ìgbò, kò ń ṣe ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀.
Inú ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀. This is what happened to our father, our uncle, grandfather inside a Yoruba land. Ṣẹ̀rí yàrá tí arákùnrin tó pa sí, I will show you the room from outside and inside. Wọ́n pa yẹn sínú yàrá yẹn. Tí bá ní yàrá, shanty building. When I mean shanty, you will see. But this, I was in that room yesterday. I felt the energy that somebody was killed in that room yesterday. But some of us are taking these lightly. But not just you. I'm not talking about you now. I'm talking about the politicians that refuse to say anything. The politicians that should be defending us. The politicians that should be concerned about us. We are not taking calls now. So why are people asking for the number? We're not taking calls now. So don't ask for the number. Oh, my number. Oh, sorry. So that you can be able to send me a message. I can add you and you can watch. Okay, sorry about that. The number will be pinned, but do not call the broadcast yet. Please, I beg you. This was somebody that the throat was sliced. As you can see there in that image. What gé ọrùn yẹn? Ọrùn èèyàn, what gé òun lẹ wò yẹn. Fi ṣírò pé tó bá jẹ́ uncle tiẹ̀ ńkọ́. Fi ṣírò pé tó bá jẹ́ bàbá tiẹ̀ ńkọ́. Fi ṣírò pé tó bá jẹ́ ẹ̀gbọ́n tiẹ̀ ńkọ́. Oh yes, the Euro Hub. I'm still going to be joining it in the next couple of hours. Because yesterday, I watched Baba Ropo. Very good presentation. Go and sign the petition. Go and sign for the Euro app. You're all there. Go and donate money to the Yoruba Rescue Fund. Money has not been released from the GoFundMe for Chief Sunday Adeniyi Adeyemo. Ibi ta lọ lánàá, wallahi tallahi sumo billahi. Mọ́tò tó bá gbádùn kò lè débẹ̀. Tí bá ní pé mọ́tò tó ga sókè dáadáa. But those cars are not cheap. We're talking about Hilux, and Hilux is 22 million naira. Afúra wa sínú ẹ̀pá ni kàlíbà débẹ̀. Ẹ rò pé eré là ń ṣe ni? Ṣé ẹ rò pé eré là ń ṣe? Oh, because we are not coming live from that location. So ẹ rò pé a dákẹ́, ẹ rò pé a jókòó. Wọnú ilé until midnight yesterday. Àtútù jí láàárọ̀ yìí and engage so many people that are coming. Tó fẹ́ wá rí wa, tó fẹ́ bá wa sọ̀rọ̀. Lánàá èèyàn ló pa kalẹ̀ yìí. Now let me now show you the building of where that last person was killed. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí láti ta. This is what a Yoruba house looks like in 2021. Ẹ̀yin ọmọ Yorùbá. This is what a Yoruba house looks like in 2021 inside Oyo State. This, I'm sure you can see properly. Now, let's move a little bit. Not this one yet. Let's go back. Now, I've shown you the house from outside. I am now going to show you what it looks like from inside. This is what it looks like from inside. This is what it looks like from inside. This is where the people are living. Ibi táwọn èèyàn yín gbé òun lélẹ̀. Ṣẹ̀rí mosquito net. Tó fi síbẹ̀. Ṣẹ̀rí mosquito net. Níbi tí mo lọ yẹn, ibi tí wọ́n ti ń wa mining. I'm sure a lot of you àìsí máa gbọ́ pé wọ́n ń wa mine ní ibì kan quarry tó mine. Now, ẹ wo páànù ilé yẹn bó ṣe rí. Ẹ wo páànù ilé yẹn bó ṣe rí. Ṣẹ̀rí bó ṣe rí. Now, ibi tí wọ́n pa ẹni yẹn sí gangan máa fi wọ̀nyí. This is what a Yoruba house looks like in 2021 in Oyo State. This is where we visited yesterday. Why some of you, maybe you were expecting us to go live. Every day you want us to go live. No, not every day we go live. But we will come back and analyze and tell you that the danger has not left us yet. Níjẹrin, ìyàn kan lọ kidnap. Lánàá, wọ́n fi 50 million gbà. Àwọn eléyìí wọ́n pa wọ́n pátápátá ni. Ṣẹ̀rí ṣòkòtò àtàwọn aṣọ wọn ló ṣì wà hang.
These are the dresses that they put on. Aṣọ hang yẹn sínú yàrá. Now, ibi tí wọ́n pa onítọ̀hún sí, òun lẹ́ ń wò yìí. Can you see it? This. 4 of them were killed. 4. Again, I'm going to zoom it out more. All these other pictures, I will put it on our timeline, and then you will be able to also watch those pictures properly. Can you see? This is what a Yoruba house looks like in 2021. No security. There has never been light. No road. But those coming there now are not even Nigerians. Those in those axes are not Nigerians. They are full-blown terrorists living comfortably. Once again, a very good evening. The time is exactly 17:44 p.m. the 11th of March 2021. Àkọ́kọ́ padà sí ìgbà tá délùú yẹn. Aláǹfààní àti bá kábíyèsí yẹn sọ̀rọ̀. Bọ̀ ká tó bá kábíyèsí sọ̀rọ̀, ẹ jẹ́ kọ́kọ́ gbọ́n tí bàbá wa Chief Sunday Adeniyi Adeyemo tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́n kan tí àwọn sọ. Sorry, I'm just switching on the speaker there. Then I will play in tí kábíyèsí náà sọ. All this video, I will then put it out so that you can also be able to watch it. So if you think Chief Sunday Adeniyi Adeyemo is just at home, sitting down, no. We are going out, asking questions. Why is this still happening in a Yoruba land? Kí ló dé tí ó ṣì ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tí olóyè wa kò sọ nígbà tá dé ibi tí a lọ ní àná. Sorry about that. There was movement because of the phones were behind the speaker, and you can understand the vibration from the phone literally made the movement where the phones kept moving. So I think I'm just going to reduce the volume a little bit since it's coming out from the speaker, so that it's not disturbing us too much. Now let's go back again to that video. So tó lè jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n fi ń ṣe ilé iṣẹ́ tí wọ́n ń jẹ tó ń mu àwọn ata jẹ́ Yorùbá lánàá kùsà Fúlàní ní ń wà lé tí ọ̀dọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ìdí tí mo fi wá nìyẹn pé káwá sálámọ̀ sí wọn ká lè kọ́kọ́ kẹ́rì kábíyèsí wa ẹjọ́ ń dúró ẹ̀ kábíyèsí ká kọ́kọ́ kẹ́rì tẹ́ jẹ́ bàbá wa ká sàpọ́nlé yín adẹ̀fẹ́ ṣèwádìí àwọn Fúlàní yẹn wọ́n pa yẹn sí mẹ́rin bí ń jẹta àbúrò wa ọ̀gá. So àwọn ọmọ bí yẹn sìn á máa wá wọn jáde wọ́n máa wọnú olè àwọn àwọn èyí nìyẹn. Ìkejì wa ni pé gbogbo àwọn tó wà níbi kùsà yẹn á fún wọn ní gbègede pé wọn gbọ́dọ̀ débẹ̀ mọ́ Fúlàní ò gbọ́dọ̀ mọ́ wa kùsà ń bí kàbáwùsà á bá nù wọn. Tí ọmọ Yorùbá bá mọ̀ pé àwọn lè wa kùsà ká gbà ọmọ Yorùbá sílẹ̀ táwọn ṣe ọ̀sáyè Fúlàní àti àwọn bòròrò ń bí láti mọ wa kùsà àdèbí kùsà yẹn àdè ní pé ní gbogbo bòròrò àti Fúlàní tó wà ń bẹ kó ń bẹ pátápátá gbogbo agbára tí wọn bá ní ń bẹ àdèbẹ láṣẹ ẹ̀yin bàbá tẹ bí wa wípé ẹ̀yin lẹ bí wa àdègbọdọ mọ gbàṣẹ lẹ́nu yín because Yorùbá ní díẹ̀díẹ̀ abẹ níjọ ń bú àwọn làádẹẹdẹ ìgbà kan pààyàn mẹ́rin sì kí wọn jẹ lọ
nígbà báyà ni wọ́n fẹ́ ṣe gbé ọba ọmọ bàbá wa ń gàngàn wọ́n rí pé nǹkan kan ò ṣe nígbà báyà ni wọ́n máa ń náwó sáwọn ọmọ bàbá olóyìn bí náà pé wọ́n máa ń lo oko wọn gbọ́dọ̀ lọ́mọ́ so ìdí nìyí tí mo fi wá láti wá mú sàmójútó bẹ́ẹ̀ so ọ̀bọ̀n mi lè kábíyèsí. Now, let's also hear the response from the kábíyèsí níbi tí a lọ lánàá tí a lọ béèrè pé kí ni ìdí tí wọ́n ń wa kùsà ẹ̀yin tí ẹ gbọ́ èdè ẹmọ tó ń pè ní kùsà wọ́n wá ń wa kùsà yẹn ṣé torí kùsà tó ń wà yẹn ló ṣe pa àwọn mẹ́rin yẹn is it because of that àwọn mẹ́rin tí wọ́n pa ní àná àwọn mẹ́rin tí wọ́n pa lánàá àmì níjọ́ Sunday júmọ́ Monday ṣáwọn yẹn bá wọn fà á pé ẹ ní wa kùsà ní bíbá imọ́ ni àbí báwo ṣó ṣẹlẹ̀ lóòótọ́ ó máa ṣẹlẹ̀ lóòótọ́ òun lẹ gbọ́ tí olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ tó sọ̀rọ̀ lé lórí ẹ jẹ́ ká wá gbọ́n tí èsì tí kábíyèsí náà fi bá wa sọ̀rọ̀ ẹ jẹ́ àpilẹ̀ ohùn kábíyèsí fún wa. èyí tí ẹ ń béèrè pé agbègbè owó gángan la lọ mo ya àwòrán ibẹ̀ yẹn ẹ má bínú ó yẹ kí n ti kọ́ jáde kí n tó bẹ̀rẹ̀ ètò kó lè wà ní agbárí àmọ́ iṣẹ́ ta gbé dání iṣẹ́ tó pọ̀ ni ibi ta lọ lánàá òun ló ń pè ní ọba tó máa bá wa sọ̀rọ̀ nísìnyí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn òun ló ń pè ní His Royal Highness ọba Adébáre Adéwùtì Adélérè ìlúfẹ́ ti lóye kìtìtú apógùn pòtẹ̀ omidiyan ibẹ̀ la lọ lánàá of ìdíyàn ẹ̀mọ̀yàn ará Ìbàdàn ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa pè dáadáa so màá kọ́kọ́ fi àwòrán yìí màá rán lọ sí orí Facebook fáǹfààní ẹ̀yin tí ẹ bá lè pronounce ẹ̀ dáadáa ẹ máa lọ pronounce ẹ̀ mọ́bẹ̀ dáadáa ẹ mọ̀ pé ẹ̀yin gbọ́ jù èmi lọ ẹ gbọ́ èdè jù èmi lọ but in tó ṣẹlẹ̀ gangan ni pé ẹ jẹ́ kí n kọ́kọ́ ju àwòrán bàbá wa síbẹ̀ bí ṣe ń jù síbẹ̀ màá kọ́kọ́ ju ti Chief Sunday Adéníyì tá a bá ṣe ń sọ̀rọ̀ lórí fídíò kọ̀ọ̀kan a máa gbé lọ síbẹ̀ ẹ lè láǹfààní àti lọ wò fúnra yín àwọn image tá a ti kọ́kọ́ show tẹ́lẹ̀ ẹ jẹ́ n kọ́kọ́ sáré post àwọn image yẹn kó tó di pé a máa bá ṣé ká gba ìpè náà ká tó máa bá ètò yẹn lọ àbí báwo ó dà ẹ jẹ́ ká kọ́ gba ìpè while I'm preparing kó tó di pé kábíyèsí máa sọ̀rọ̀ ẹ mọ̀ pé mo ti show àwọn image kọ̀ọ̀kan so ẹ jẹ́ kí n sáré post àwọn ẹ̀ sórí timeline wa so I'm just gonna give maybe 4 people to call while I'm doing that as well plus 447594050979 ẹni tó bá kọ́kọ́ gbórí wọlé tẹ bá ti pè ẹ mute background yín ẹ bá wa sọ̀rọ̀ ní ṣókí ẹ lè dá sí ibi tá ti bẹ̀rẹ̀ kò ṣe nǹkankan ẹ lè dá sí láàrin but ẹ tí lè dá sí tán délẹ̀ nítorí ẹ sì mọ ta ṣe mú bọ̀ kò jù bẹ́ẹ̀ lọ àtìlẹ́yìn tó ń pè wá ẹja agbẹ́ni yẹn lọ wá sórí ètò lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ bá wa ṣe ní kọ́mọ́kọ́mọ́ ẹgbọ́n sókè màmá wa. nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ní bọ́dà ipá àwọn èèyàn kan ń béèrè àkáǹtì ní bóyá kẹtù WhatsApp nọ́mbà yìí sílẹ̀ ẹ̀gbọ́n adẹ́lẹ̀ ìbéèrè lórí WhatsApp nọ́mbà ẹ̀ wá send account number sí wọn àwọn èèyàn kan ń béèrè lórí platform bẹ́ẹ̀ sí fún account number yìí. All right. Ẹ kú iṣẹ́ náà tó wá ṣàánú wa ẹ pẹ̀lẹ́ àbọ̀ máa ń ṣáájú lórí ọ̀dọ̀. a tún fún yàn bíi because I'm not ready yet so I'm still gonna take maybe 1 or 2 more calls. ẹni tó bá fẹ́ pè ẹ jẹ́ n refresh fóònù yẹn kẹ́lẹ̀ láǹfààní àti wọlé plus 447594050979 àtúnfẹ́ lómi láyè kó tún lè pè sódà ká lè gbọ́hùn yín bí ṣe sọ ẹ lè dá sí níbi tá ti bẹ̀rẹ̀ ẹ mọ tó ń bọ̀ tẹ máa fi parí ẹ̀ ẹ bá wa dá sí ẹni tó wà lórí ìlà ẹ bá wa mute background hello caller hello. Rẹ̀mí. hello. Hello. ẹ bá wa dá sí ẹ ti wọlé. Yomi. à ń gbọ́ yín. Ẹ kú ọjọ́ mẹ́ta o. ọjọ́ kan pẹ̀lú. Báwo ni? Fred ló ń sọ̀rọ̀. Mo try as much as possible láti ṣe kúrò nílé ni.
ṣùgbọ́n mo wà lórí ètò ní ẹ kú iṣẹ́ takun ẹ jẹ́ kí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn amúnisìn tó ń fàyè ní wa lára àtijọ́ wà lẹ́nu ẹ̀ ọjọ́ ti pẹ́ díẹ̀ ṣùgbọ́n àwọn kankan wà tó ń rú mi lójú nípa àwọn èèyàn kan wa inú mi dùn rò pé ó wà nílé lásìkò yìí ó dẹ̀ rí bó ṣe ń lọ. olóyè Chief Sunday Igboho ṣá everybody ló appreciate ẹ ní diaspora bẹ́ẹ̀ ṣe àwọn ará ilé gan-an ṣó wọn appreciate. Mo ti get nǹkan tí a like because we haven't got the time and we still have to continue the program. Ṣé àwọn èèyàn appreciate ẹ? Inú ibi ta lọ lánàá gbogbo àwọn tí mo bá sọ̀rọ̀ pátápátá kódà wọ́n ń gbọ́ wa àwọn kan tó ní smartphone wọ́n nígbà tí mo débẹ̀ wọ́n dá mi mọ̀ pé KOIKIMEDIA ló dé so tá a bá sì ń sọ pé ṣé wọ́n ń gbọ́ wa ṣé wọ́n ń gbọ́ wa wọ́n ń gbọ́ wa wọ́n dẹ̀ ti ṣe tán wọ́n lè má tí mọ in tó fẹ́ bá bọ̀ lóòótọ́ ìyẹn la ṣe máa ṣe awareness tírú àwọn kọ̀ọ̀kan ṣe lọ́wọ́ bọ̀ pé ṣé wọ́n ń gbọ́ wa yẹn bàbá ẹ fi yẹn sílẹ̀ wọ́n ń gbọ́ wa wọ́n dẹ̀ ti ṣe tán èmi ti wà ń lé nísìn ó tójọ́ mẹ́ta adẹ̀ ń káàkiri wọ́n ti ṣe tán but ẹ̀rù lè máa bà wọ́n so a gbé kọ́ọ̀lù bíi méjì mẹ́ta sí kó tó di pé máa fẹ́ parí tí mò ń ṣe lẹ́yìn kí a lè láǹfààní àti rí àwọn àwòrán tí a fẹ́ fi ránṣẹ́ síbẹ̀ ẹgbọ́n sókè ẹni tó ń sọ̀rọ̀. hello. à ń gbọ́ yín mà. ṣé ẹ rí bí ẹkúṣẹ́ takuntakun tẹ̀ ṣe ṣé ẹ rí bí ìwà kùsà yẹn. bẹ́ẹ̀ni. kí wọ́n gbé sáìbọ̀dù síbẹ̀ káwọn rí ẹnìkan kan má tẹ̀ wá nǹkan kan bẹ̀ mọ́ lọ́wọ́ tá a wà yìí ọtí tá a bá gbé orílẹ̀-èdè wa. ká má wá nǹkan kan níbẹ̀ mọ́ ẹni tó bá rán wọn tó bá pọ́sibù kan sọ fún wa ká mọ ẹni náà ká mọ àwọn tó ń gbàbọ̀dé yẹn. ẹ jẹ́ ká mọ̀ wọ́n o tó fi ń pa gbogbo dúdú èèyàn tó ń gé àwọn èèyàn lọ́rùn yìí kò bọ́ sí rárá kò bọ́ sí o ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ dìde o ẹ ṣe ẹ kú ètò ẹ máa fẹ́ tò pọ̀. ẹ ṣe gan ni ẹjá tún gbé ìpè bíi méjì mẹ́ta sí àwa bá ètò yẹn a máa bá lọ kí a lè tètè gbé gbogbo ohun tí ọ̀rọ̀ sì pọ̀ tá a fi sọ lórí ibi tí a lọ lánàá nítorí pé ìyà tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ó kọjá ìgẹ́tàsí bíi ẹ jẹ́ ká tún refresh fóònù yẹn àkọ́fúnyàn mẹ́ta péré láyé ìkọ́ráyè wọlé tó bá ti wọlé I will continue with the broadcast as well. Once again, a very good evening. Go straight to the point and let's get you as clearly as possible. Hello, brother. Everything's okay. Hello. Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Ọlọ́run máa fún ẹṣin o. Àṣẹ Èdùmàrè. Ọlọ́run máa pa àwọn àtàbọ̀ ìmọ̀. Àmín. Gbogbo iṣẹ́ ẹ̀yin àti chief àtàwọn ọmọ bẹ́ẹ̀ kò kiri àbọ̀ ọlọ́run ṣáájú àwọn adarí ilé ìlú. Àmín. The best thing náà ni decision the chief to take lánàá yẹn pé kí everybody wọn kú bẹ́ẹ̀. So àbí mọ́mì tó pé wọ́n ti sọ̀rọ̀ tó ń sìn ó bẹ́ẹ̀ kí everybody máa wà kankan mọ́ bẹ́ẹ̀. That is the best thing kí everybody máa wà kankan mọ́ bẹ́ẹ̀. Nípa àwọn politician tí ò dá sí wa ó lè oníjẹkújẹ brọ́dà mi gbogbo àjọ mọ̀ yẹn ọ̀ tó bá dójú ṣúṣú fòrọ̀ máa là èmi máa ń sọ máa ń tẹnu mọ́ tó bá dójú ẹ̀ àwọn èèyàn wálé tó bá kọ̀ lókè àfọ̀lẹ́kọ̀ọ́rọ̀ bàbá èyí tó wà máa gbákútọ̀run sálọ gbákútọ̀run sálọ èyí tó wà máa gba Ghana sálọ gba Ghana sálọ nígbà tó àsìkò bá tó bí ìgbà tó ẹgbà sí ń fún pa wọn lórí ni òtítà ìmọ̀ tó bàbá oníkálùkù àwọn moscos ẹ̀wọ̀n mi ní sọ ní bẹ́ẹ̀ máa bí tó lọ tó fẹ́ lómi láyé kò pé wọlé sọ à ń sọ̀rọ̀ tán létà àná. mo mọ ẹni tó pè tán àsùnmọ́ ènìyàn mi dáadáa just maybe one more call and then àwa gbọ́n tí kábíyèsí sọ gangan níbi tí a gbé lọ wo kí ló ń sọ gangan ṣé wọ́n pààyàn lóòótọ́ ni àbí ìpààyàn. ẹ̀kọ́lẹ̀ olùwàṣẹ ló sọ̀rọ̀ láti Port Harcourt. ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín ẹ̀gbọ́n sókè. ṣé ẹ gbọ́ mi. loud and clear loud and clear. hello sir. loud and clear. tẹ bá ń bọ́ actually mo kàn fẹ́ contribute sí nǹkan tí ẹ sọ lẹ́yìn. first of all mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé mo sọ̀rọ̀ àwọn politician wa
wọn ní interest àwọn mẹ̀kúnnù lọ́kàn. So àdẹ̀fọ́ àdẹ̀ ní ká kọ́kọ́ deal pẹ̀lú wọn náà because àwọn ẹ̀yìn àgbàlagbà náà lè máa ń pòwe pé káàbà bá aráàlú ẹni jà ó ti yẹ yín ẹ̀wò ní bàràtà. So enemy within àwọn people yẹn we have to deal with them káàbà deal pẹ̀lú wọn. Ẹnìkan pè ní ìyínà bí àbí ìjẹta àbíjọ̀wò tó sọ wípé àwọn talks wọn ẹ̀ káàkọ́ deal pẹ̀lú wọn. So nǹkan tó ṣẹlẹ̀ yẹn á ní láti máa sọ wọn sà. Ẹ dákun we need action tó bá jẹ́ àwa náà ní láti fọ́ọ̀mù ìbẹ̀yìn tó bá jẹ́ àní láti fọ́ọ̀mù security like ESN tó máa jẹ́ silent àwọn strike team àwọn action team tó yẹ pé àwọn kan máa silent anything tó bá máa give wọn order. Ẹ understand ẹ so nǹkan tá a fẹ́ ní àwọn pípẹ́ ò ní jáwọ́ most of àwọn Fúlàní ẹ̀wọ̀n ò ní jáwọ́ and the best thing ni pé we have to silence them. Internet, one last call and then I'm going to go straight into what kíni kábíyèsí sọ lánàá. Ẹ jẹ́ àgbọ́ ti kábíyèsí. Kíni àwọn aráàlú gangan sọ? Àgbọ́n táwọn aráàlú náà sọ. Gbogbo ẹ̀ ni ẹ máa gbọ́ níbi tí a lọ lánàá. Ẹ lè má rí live stream lóòótọ́ àmọ́ bẹ̀m̀bẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ jíire. If you are just looking at what is happening within Lagos, Ibadan, all the city, Iyambe, Ejagbe, the last call before we continue the broadcast. Tabade ti parí call lele, ẹ má tún pè o, ká lè bá máa bá ètò yẹn lọ. Ẹgbọ́n sókè. Hello, Mr. Koiki. Ẹ bá wa dá sí ní ṣókí. Hello, ẹ kú ètò. Ètò nìyẹn. Yes, ẹ jọ̀ọ́ mo ní kí n sọ fún yín ni. Ṣé pé àwọn tí a bá dì ní location 419 kì í ṣe àwọn tí a fọwọ́ tán ìfọwọ́ pa lórí? Ó dàbí bí a ṣe fọwọ́ pa wọ́n lórí ni. Ìlú tí mo fi yàtọ̀ sí wa lélẹ́yìí. Ẹ ní ìdàdí set up àwọn intelligence kan. Àwọn intelligence tẹ̀lé náà set up ní pẹ́. Ṣé rí àlìsí kan kó kí n lọ sí gbogbo INEC office? Gbogbo INEC office ló fi gbogbo ilé gbọ́n máa jẹ election 2023 yẹn. Kó máa kí lọ sí gbogbo INEC office ní location 419 kó máa kí lọ sí gbogbo ètò. I think that call will do for now, and let's continue with the broadcast. Ẹ ṣe sùúrù, ẹ má pè mọ́ nísìn. Àti fẹ́ upload àwọn pictures yẹn. Ó kọ̀ kù díẹ̀ chínchíní. A máa bá ètò yẹn nìṣó. Lánàá ní ìrìn àjò tá rìn yìí. Lánàá mo fẹ́ fẹ́ àwọn àwòrán tó ń báyàn nínú jẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire níbi tí àwọn kan wá kùsà. Wọ́n wá ń wà lásán, wọ́n tún wá ń pa wọ́n lórí ilẹ̀ wọn. Ṣé bá ṣe máa bá lọ náà ní? Ìbéèrè tèmi ń bi wá rẹ nìyẹn. Ṣé bó ṣe máa lọ náà ní? Àbí àní ṣe nǹkan kan ni? Ṣá máa gbégbèsè? Ṣá ní gbégbèsè? Ibi tí a lọ lánàá òun náà ni à ń gbé là ń ṣe conversation ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. In tí kábíyèsí sọ, kábíyèsí ìlú tá lọ yẹn, which I'm going to mention the name of that local government again, I mean the agbègbè yẹn, but in just about a few more minutes from now, we will continue. I won't put a right up to it now. I'm just going to say KOIKIMEDIA on that image. But if you go, I know some of you have so many devices, so you can follow along with the message. This was what took place yesterday. Now, ẹ jẹ́ ká wá gbọ́ ohun tí kábíyèsí sọ. Ṣé tòótọ́ ló ṣẹlẹ̀ ni? Ṣé confirm ni pé wọ́n pa aráàlú mẹ́rin? You can say it's nothing, but fi ṣírò ààrẹ pé tó bá jẹ́ bàbá tiẹ̀, uncle tiẹ̀, neighbor ẹ ló pa, ṣé wàá sọ pé it's nothing? Ìbéèrè ni mi ń bi wá ni o. Let's now hear. Ní YouTube o, torí pé kò sí bá ṣe fẹ́ ṣe YouTube. Àní phone la fi ń ṣe broadcast. Àwọn kan tún béèrè YouTube kẹ̀ lágbo mẹ́ ọ̀rọ̀ YouTube ló wà nílẹ̀ YouTube kẹ̀. Ẹ jẹ́ àgbọ́n kan tí kábíyèsí náà sọ ní ìgbà tí wọ́n fèsì sí olóyè Sunday. Ní tẹ́lẹ̀ nígbà tí ń dàgbà ìdágbọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti Mozambi bẹ́ẹ̀ ṣùgbọ́n gbogbo ọtí wà ní ipò tá a wà ní gbà yẹn. So Ọlọ́run tún mú oore ọ̀fẹ́ wá pé àtúndè ní oore ọ̀fẹ́ àti ìjọ sùn. Gbogbo àwọn iṣẹ́ tẹ́ ti ṣe lọ. Gbogbo ẹ̀ náà ní ń wò lórí social media àti gbogbo ìjàpọ̀ sí ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ. Gbogbo ẹ̀ là ń gbọ́. Ìyẹn lórí ká mú àdúrà síwájú. Lórí ìrìn àjò.
ètò máa ń sọ mi nìyẹn o anyway mo mọ tí máa ṣe máa yọ wifi yẹn kúrò lórí fóònù torí pé tá bá ní kẹ́ máa pè ó dà ń pé ẹlòmíì another planet ló wà ẹ kì í gbọ́ ìgbà yẹn dẹ̀ lọ́ máa ní KOIKIMEDIA o kàn máa ń sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow àti ní kẹ́ máa pè kí gbogbo àlè ṣé nígbà tá a bá fún yín ní report níta mú bọ̀ lánàá kakọ̀ jókòó sínú ilé ǹjẹ́ ẹni máa sọ pé kí ni what next bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ tó ṣẹlẹ̀ lọ́hùn kan náà la máa sọ bọ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lánàá bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ lánàá bọ̀ pé a máa wá gbé bẹ́ẹ̀ yẹn jáde no èyí tá a lè gbé jáde fún yín òun náà la fi yẹ kẹ́ gbọ́ ẹ̀ nílé pè mọ́ torí mo ti disconnect fóònù yẹn a tún máa láti bẹ̀rẹ̀ game láti gbọ́. ní tẹ́lẹ̀ ńgbà tí ìdàgbà ìdàgbọ̀ ọ̀bẹ̀ láti mọ̀ráńbí ṣùgbọ́n gbogbo ọtí wà ní ipò tá a wà yín gbà yẹn so ọlọ́run tún mú orí ọ̀fẹ́ wá pé àtúndè ní orí ọ̀fẹ́ àti yọ̀ sùn gbogbo àwọn ṣẹ̀tẹ̀ ti ṣe lọ gbogbo ẹ̀ náà ní wò lórí social media àti gbogbo ìtàkùn ìṣòro yín tẹ̀ sọ gbogbo ẹ̀ là ń gbọ́ ìyẹn lórí ká mú àdúrà síwájú lórí ìrìn àjò tí wọ́n pàdé ẹ̀mí wọn pàdé ẹ̀mí oríṣiríṣi kọlù ètò mo ti gbà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ lórí ilẹ̀ ìyẹn ilẹ̀ kókó mùdó ló ti ṣẹlẹ̀ ilé ìwájọ́ wà ní kókó mùdó ló ti ṣẹlẹ̀ kò ní sórí ilẹ̀ Ìbàràpá ń bì ibi kan ò sí ilé níjọ́ yẹn kókó mi lọ ẹ̀ kí sọ̀rọ̀ ṣètì mi ṣùgbọ́n ọ̀dà ìgbésí Ìbàràpá ìwájọ́ wà ní òkè òkun ní onídìgbò ló ní ibẹ̀ òun ló ń pàṣẹ lórí ibẹ̀ ọ̀yàn rí fàyẹ ló la àwọn àti Ìbàràpá àti ọ̀yàn tó wà ń bẹ̀ odò ọ̀yàn tó wà ń bẹ̀ yẹn òun ló là wá ibi kan ò sí ilé ẹjọ́ tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ wọ́n pa àwọn mẹ́rẹ̀ yẹn wọ́n pa àwọn pè mí lórí fóònù ṣùgbọ́n ó ló jẹ́ kí àwọn gbé kíní ẹrù bí ojú pé ọmọ wa ní ọmọ tó pa ẹni tí wọ́n pa ìyẹn wa ní ẹ̀gbọ́n wa ní ẹjọ́ ẹlọ́dún. ok ó dà ń pé yẹn ti tán ẹ jẹ́ ká tún wá gbọ́ èyí tó kù. ìjọba ń bẹ̀ wọ́n gbọ́mùdó rẹ̀ ní ibẹ̀ ni àwọn ọlọ́pàá náà wà tó yẹ pé tọ́jú báńdì wà so ìyẹn lè fi gẹ́ gbọ́ ni mo fi padà ní táàfù tí mo lọ mo tó fi débi ìlànà ìgbàdá dínà bákan náà làbà ìpè wọn ti pa ìlú. báwo ló ṣe lè jẹ́ ìgbà tí obìnrin àtọkùnrin jọ sùn níwájú ìta níwájú ṣọ́ọ̀pù ẹ̀ ó sì ti wà ń bẹ̀ ní ìsìn pé ṣì wọ́n bọ́ almost 15 years ago tó ti ń sọ̀rọ̀ ajé rẹ̀ ń bẹ̀ iṣẹ́ ìdúró ń ṣe ọlọ́run sì kẹ́ ilé ẹ̀ ló wà ń bẹ̀ yẹn. so báwo ni obìnrin àtijọ́ ọkùnrin ṣe lẹ́jọ́ sùn tó fi jẹ́ pé ọkùnrin nìkan ni wọ́n pa tóbìnrin fi escape. I don't know the reason àmọ́rú yẹn àmọ́rú ẹ̀dá tó ṣe ọ̀tún tó pamọ́ sí ènìyàn ìdènà níwájú ọlọ́run. láàárọ̀ nígbà tí mo gbọ́ pé wọ́n ní Ìgbòho ní muhaba ìmọ̀lódì ẹ̀dá oríṣiríṣi ìpìlẹ̀ tí ń gbọ́ pé wọ́n ní oúnjẹ ẹni ò lé Fúlàní lọ oúnjẹ ẹni ọlọ́gba Fúlàní lálejò oúnjẹ ẹni ló ń gbowó lọ́wọ́ Fúlàní. mo ní èmi tèmi fúnra mi ọmọ Oòduà ni mí mo ṣe bí mo bá wo débi tó lápẹẹrẹ ṣùgbọ́n bẹ́ẹ̀ máa ń purọ́ mọ́ yẹn kó rohun tí ó pamọ́ Ọlọ́run ló gbé mi sí sábàbí dáadáa mo ṣe dórí ọ̀rọ̀ àpèrè bàbá mi ò tí ì pọ̀dún méjì báyìí sí ṣùgbọ́n sábàbí dáa ṣe ojú pé àpàdé oníkùsà mo sì ṣàfihàn lórí ọ̀rọ̀ kùsà yìí débi pé fúnra mi ni mo lọ sí ìwájú ọ̀wà ní Ṣakí tí mo lọ ọ̀dà ọdẹ láti wá ṣèfù àwọn èèyàn mi tí mo ná 500,000 naira. ṣé ń gbọ́ lórí ilẹ̀ bàbá wa lórí ilẹ̀ káàárọ̀ òjíire lórí ilẹ̀ káàárọ̀ òjíire àwọn kan ń wa kùsà ní security àwa kọ́ la tún wá ń wa kùsà yẹn kùsà wá di tí foreigner confam la rí wọn kò ṣe pé wọ́n dẹ̀ ṣe èmi rí wọn bí èmi bá tẹ̀ wá ń parọ́ ti fi Ìgbòho rí wọn àwọn tajọ lọ rí wọn but ẹ̀yin náà mọ bó ṣe ń lọ àbí bẹ́ẹ̀ kọ́ confam làwa mú wọn right handed a mú wọn báyìí ni kàn ṣe pa mú wọn báyìí with evidence but ẹ ní láti rí yẹn àbí bẹ́ẹ̀ kọ́ torí ẹ̀yin náà lẹ́ni gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ mo ti ṣe tán so ẹ ti àbí kò yé yín nísìn so ẹ jẹ́ ká tún gbọ́ ibi tó kù tí kábíyèsí sọ̀rọ̀ ọ̀rọ̀ sì wà ẹ lọ gbómi sítòsí ẹ kúkú mọ̀ pé ṣó tèmi kò ń ṣe kánjúkánjú ẹ lọ mú mi sítòsí but nǹkan ti dé ntí olóyè
Chief Sunday wọ́n ní kí yé máa pè ní wọ́n ní ti bá ní olóyè máa tún sọ pé chief wọ́n ní kankan náà ni tá bá pe olóyè aṣọ Yorùbá ẹ̀ nìyẹn tá bá pe chief a pe English ẹ̀ nìyẹn àmọ́ in tí mo fi ń yé wa ni pé nǹkan ti dé sí wa lọ́rùn a ti gbàlejò ọ̀ràn mo wo fídíò bàbá kan nígbà kan àlejò tá a gbà bàbá yẹn ní àlejò tó mẹ̀jẹ̀ àlejò mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ la gbà báyìí tẹ́ bá wá rò pé Chief Sunday nìkan ló máa ṣiṣẹ́ yìí no gbogbo wa ní gbowó gbogbo wa la máa parapọ̀ àmọ́ politician tó bá sọ pé òun faramọ́ Yorùbá nation ṣé ká ti dànù ni tó dẹ̀ sọ pé òun faramọ́ Yorùbá nation èmi ń bi wá ní o if a politician a Yoruba politician past and present says he supports the Yoruba agitation should we say no? Should we push them to the side? Is that not what we want? Yes, some of our mineral resources, that's right. Our mineral resources wà ní Kùsà. Oh yes, Mama Miruka, yeah. Ó dà pé yín gbọ́fẹ́ gan-an. Wọ́n náà Senegalese. Bẹ́ẹ̀ ni mo sọ, confirm. Mo rí wọn, kò ṣe pé wọ́n sọ fún mi. Mo rí wọn. Senegalese. A tún ló ráyè wọlé nígbà tá ti pa tí ìwọ ló tán ni. Àwọn èèyàn máa pè. Ẹ máa pè, ẹ kì í gbọ́. Kọ̀tẹ́ ṣe ń pè yẹn fóònù mi ò ní láti wà off but a bá play video yẹn nísìnyí tẹ́yìn pé a máa disturb and tí bá dẹ̀ tún pa phone àwọn messages mi wà tó ń send sí wa tí bí gbogbo alájọ́ wọn broadcast kí ẹ má pè because ó ní àwọn iṣẹ́ kan tó ń bá wa ṣe lẹ́yìn àwọn printers and we need to communicate back to them but mo ti pa phone yẹn lọ́ ṣe ń disturb mi àwọn tajọ́ ń ṣiṣẹ́ ní bíbáyìí because I don't, the last thing I like is I don't want to be distracted when I'm doing the live broadcast. Because I won't distract me, and you don't distract me, but you pay. Ẹ má pè, stop calling. Àmú report tó ṣẹlẹ̀ nílẹ̀ wa fún yín, ẹ ṣe sùúrù, ká lè bá deliver report yẹn. Oya. A máa sọ yẹn later, please. Ṣé tú rí, anyway, jẹ́ n pa the data yẹn. We have so many people that are sitting down. People are concerned. Let's continue. Lórí ìrìn àjò kan tí gbogbo àwọn olúmi ṣe lè jẹ́rìí sí ipe mo dá gbogbo wọn. Ní ẹ̀ṣọ́ kan tó lè sọ wa ní gbogbo rẹ̀ yìí. Èmi gẹ́gẹ́ tí mo jókòó ìrìn ní ẹ̀ṣọ́ tí ń sọ mi àfọ́ lọ́wọ́ bá. Kábíyèsí lọ. Kò sí vigilante kan kò sí àwọn. Ṣé gbọ́n nǹkan tí kábíyèsí sọ? Kábíyèsí ní kò sí kankan tó ń ṣọ̀hún gan àfọlọ́hún ọba ní ilẹ̀ wa. So that means that the kábíyèsí can also be a victim of the Fulani terrorists in the Yoruba land. Àwa náà àwọn politician kan wọ́n ò dá sí. Tó bá wá dá sí, tó dẹ̀ sọ̀rọ̀ sókè. Ṣé ká sọ fún wọn pé ẹ má dá sí o? Can we do it on our own? Can we do it on our own? Ẹ jà máa bá broadcast yẹn. Ọ̀tẹ́gùn kan tó lè ṣọ́ àwọn èèyàn mi ń bí. Kò sọ́lọ̀ pàkẹ́ tó lè ṣọ́ wa ń bí. À ń lo nǹkan tí àwọn bàbá wa ń lò. Kábíyèsí ní kò sí ọlọ́pàá. Kábíyèsí is telling the Yorubas that we cannot even have the security to protect us. Do you know why? It's part of the Constitution. The fraudulent 1999 Constitution that does not allow the governor of Oyo State to have his own security unit hand properly to secure every region in Oyo State. Because the 1999 Constitution does not allow that. Emma Bami Sora Motekun, because Motekun, as far as I'm concerned, cannot, it's not, will not work. Motekun to any koko bofun ti federal government keyin soke eja ma ba broadcast in the show. Ọgbọ́n àtinúdá àtòyè àwọn bàbá wa la fi ń dáàbò bo àwọn èèyàn wa yìí. Ìgbà tí mo sì dé tí ogun Fúlàní bẹ̀rẹ̀ gbogbo àwọn tó lọ́jọ́ ọlọ́pàá gan ló lè jẹ́rìí sí mi pé mo ṣiṣẹ́ takuntakun lórí ògbógun ti ìwà àbàjẹ́ tí àwọn Fúlàní hù láti da ẹrẹ sínú oko láti yọ àdá sí yẹn. Ṣùgbọ́n nígbà mo dé ó dínkù nítorí pé wọ́n dẹ́rù bà mí láìjẹ́ kan pé àwọn ògbóni ẹyẹ àwọn pa òun ní kójọ mo ní kó wọ́n pa mí. Torí pé tọ́lọ́ ọba fún wọn ṣe òun ò lè dá ìlú pa. Ọjọ́ tọ́lọ́ ń bá pé lókun tọ́lá pé lérí òtítọ́ mo bá wà tó bá fẹ́rẹ̀ jẹ́ko tí wọ́n sì mú ẹ́ gbogbo àwọn olómi lè jẹ́rìí pé nǹkan mo dé yìí
máa gbowó tó bá jẹ́ owó ẹ̀tọ́ tó gbogbo jẹ́ fún wọn èyí tí ò bá ti gbà wá kó lórí ilẹ̀ mi láìpẹ́ yìí ń gbàdọ̀rọ̀ ìṣòro ẹ dé pé Sẹ́ríkì ti lọ o wọ́n bẹ̀rẹ̀ sí pé wá nípàdé lọ́tún lọ́sìn abálọ abọ̀ kí ilé àbájáde ìpàdé òdì pé wọ́n wàásù fún wa pé ká ṣe sùúrù ká máa báwọn yẹn wa sọ̀rọ̀ ká má ṣe dá ogun sílẹ̀ ká má ṣe dá ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ ìyẹn mo dé mo pa àwọn èèyàn mi jọ kí ilé bá ká ṣe àti Fúlàní àtọ̀họ̀rí àti gbogbo wa ẹgbẹ́ àjòkó lójú kan náà ká dámọ̀ rẹ̀ tàbá bẹ́ẹ̀ lé èèyàn lọ ọ̀yẹ́ ká lè ka ẹ̀sọ̀ sí lẹ́sẹ̀ bọ́n bá jẹ́ tí mo rú àbàjẹ́ ìtẹ́tẹ́lẹ̀ ṣùgbọ́n kọ́ ló ń pé olùgbèjà ilẹ̀ Yorùbá dé báyìí nísìn àwọn náà gbọ́dọ̀ páyé fáìlì kẹjọ tá a lè nẹ̀ síwájú wọn nígbà tí wọ́n bá fọ̀rọ̀ wá wa lẹ́nu pé a ti ṣe àwọn kọ̀ọ̀kan báyìí ìyẹn ló mú mi káàkiri gbogbo ibi tí àwọn Fúlàní wà lórí ilẹ̀ mi ìyẹn fún mi lóore ọ̀fẹ́ láti mọ iye ibi tí oníkálùkù wọn ń gbé ìyẹn fún mi lóore ọ̀fẹ́ láti mọ ìwà tí oníkálùkù wọn ń hù nígbà tí bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú àti gbogbo ti tèmi àti ti àwọn ọmọ ọdún àti gbogbo agbègbè lápapọ̀ àwọn tí ò dáná wọ́n ti bẹ̀rẹ̀ sí pàṣẹ ẹrù wọn lọ́kọ̀ọ̀kẹ́ ìdèjì láì jẹ́ pé a bá wọn jà lọ́nà ọgbọ́n àwọn bàbá wa tí wọ́n fi kọ́ wa nítorí pé àwọn ò ní agbára àti ìbọn bàbá gbé wọn lọ́mọ ọdẹ wa lọ́wọ́ nìyí ọlọ́pàá òkè wa lójú ọ̀rọ̀ pé ibo ló ti gbé ìbọn wa ìṣòro yẹn lákọ́kọ́ nílọ títí. Did you hear that? The Kábíyèsí says táwọn ọlọ́dẹ bá gbébọn dání ìyẹn la ṣe ẹ rántí audio ta release ẹ ti gbàgbé ẹ rántí pé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ a release audio kan àti statement tí màá kàn sáré fi remind wa torí a máa ń tètè gbàgbé nǹkan èmi náà máa ń gbàgbé bẹ́ẹ̀ náà ṣe máa ń gbàgbé but ẹ jẹ́ ká kọ play audio yẹn ṣe mọ̀ pé federal government ní anyone with AK-47 should be shot at sight tí bàbá wa sọ pé àwọn mọ̀ pé federal government is doing the right thing but kọ́mọ̀ wa máa pa àwọn èèyàn wa òun ni Kábíyèsí sì wá ń sọ pé àwọn tó tẹ̀ gbébọn kabula dání gan àwọn kọ́ ló ń pa kalẹ̀ yìí ẹ jẹ́ à play audio yẹn fún yín kẹlẹ̀ ra rántí. Hello, barista. Orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Ìgbòho lórí ọ̀rọ̀ release tí President Muhammadu Buhari release lórí ọ̀rọ̀ àwọn tó ń lo AK-47 náà fi ń dàmọ̀ lóò káàkiri tí gbogbo ayé dẹ̀ rí so inú wa dùn sí release yẹn gidigidi gan ẹ rí i pé Yorùbá ní tẹ̀sán máa débi òun ó fẹ́ yọ nìyẹn tí ẹ bá ṣe pé gbogbo ariwo tí à ń pa tí wàhálà tá à ń fà kì í ṣe pé àwọn Fúlàní ẹ̀sìn yìí àwọn bandits yìí wọ́n sì ń lo AK láti fi dá mọ̀lú láti kidnap yẹn láti ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe but kásá dúpẹ́ fọlọ́run pé ariwo tá à ń pa ó ṣiṣẹ́ ibi tí mo wá ń lọ gẹ́gẹ́ ni pé gbogbo ẹ̀yin ọlọ́pàá SS sójà civil defence tí ìjọba Buhari fún ní agbára pẹ́tẹ́ bá ti rí AK lọ́wọ́ àwọn tí wọ́n fi ń dá mọ̀lú kẹ́ máa pa wọ́n inú wa dùn sí o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ ní pé Ṣéhù Gúnmi ó ti fi ibi tí wọ́n wà ó ti fi hàn yín President Buhari ọ̀dẹ̀ sọ pé kí ẹ fi ẹlẹ́yàmẹ̀yà ṣe o kò sọ pé kẹ́ kọrí sílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò nìkan kẹ́ mọ́ lọ́pàá yẹn o kì í ṣe nǹkan tẹ́ máa wá rí dọ́bù barẹ̀ tàbí síngù barẹ̀ lọ́wọ́ àwọn fámìlì mi nílẹ̀ Yorùbá ń bí lọ́wọ́ àwọn bàbá mi tó ń lóko àwọn bọ́dà wa tó ń fi ń sọ security wọ́n fi ń sọ́ra wọn tẹ́wọ́n wá lọ yìnbọn pa wọ́n tẹ́wọ́n á gbé K-47 tí wọ́n á jí fẹ́ pé ẹ bá ike lọ́wọ́ wọn ẹ mọ́ dẹ́rùn nǹkan báyẹn wò abẹ́ ẹ̀yìn ọlọ́pàá àtẹ́sẹ̀ àti sójà Nàìjíríà ẹ mọ́ dẹ́rùn nǹkan báyẹn wò iṣẹ́ tí wọ́n rán yín yẹn ni kẹ́ ẹ jẹ́ Gúnmi ti sọ bí tí àwọn tí ń gbé èké tí ń gbé ìbọn ńláńlá tí wọ́n fi ń pààyàn tó ń kidnap yẹn ó ti fi bẹ̀rẹ̀ hàn yín o ibẹ̀ la fẹ́ kẹ́ kọjú sí kẹ́dẹ̀ lọ́bẹ̀ kẹ́ lọ sí tọ́rọ̀ yín ẹ mọ́ wá sí ọ̀dọ̀ àwọn fámìlì wa ńlẹ̀ Yorùbá ń bí kẹ́ wá rí bárẹ̀ lọ́wọ́ wọn kẹ́ yìnbọn pa wọn kẹ́ gbé kè síwájú wọn kẹ́ lẹ́ẹ̀rẹ́ kè lọ́wọ́ ẹ bá dẹ́rùn kan bẹ́ẹ̀ yẹn wò yóò yí lọ́wọ́ o ẹ mọ́ dẹ́ yẹn wò mo bẹ̀ yín mo rọ̀ yín ní o mo ń jẹ́ iṣẹ́ yìí lórúkọ gbogbo ọmọ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo tí Yorùbá wà mo ti ń jíṣẹ́ ìfúnyẹ́ ọlọ́pàá o ẹ̀ security ní ìlú Nàìjíríà o gbogbo bí tí Yorùbá wà mo ń gbẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ẹ̀yin security Nàìjíríà ẹ mọ̀ kéṣe tẹ́ máa rí dọ́bù balẹ̀ lọ́wọ́ àwọn security wà lẹ̀ Yorùbá ń bí single balẹ̀ lọ́wọ́ bàbá tó ń lóko tí wọ́n lọ fi ń pẹrẹjẹ tí wọ́n ń sọ̀rọ̀ àwọn tó fi ń secure ara wọn tẹ́ wá yìnbọn pa wọn tàbí tẹ́ lọ kàn ọmọ nílé wọn tẹ́ ni wọ́n ní èké lọ́wọ́ tẹ́ mọ̀ fi wọn ní kẹfẹ́ lẹ́yàmẹ̀yà ṣe o abẹ́yìn ni o tẹ́ bá ṣerú nǹkan bẹ́ẹ̀
ìjọba olóhùn ọ̀ràn yín o abẹ̀yìn ni ẹfọgbọ́n sí o ọ̀rọ̀ mi jù báyìí lọ. I'm sure you all remember that audio. Now ẹ jẹ́ á parí ọ̀rọ̀ ti kábíyèsí yẹn. I will not finish it quickly here because I want to put some other more videos, but let's hear more. Kábíyèsí ní kò sí security. Kí ni bàbá wa Chief Sunday Adéníyì tó ń jà fún? Àlàáfíà. Kí wọ́n pè lálàáfíà? Ǹjẹ́ ìlú lè wà tí kò bá sálàáfíà? Àlàáfíà my people. Àlàáfíà àwọn èèyàn wọn. It doesn't matter whether they are in Kwara, Kogi, Ondo, Lagos, Ogun, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì. Torí wọn náà kì í dárúkọ Èkìtì ní gbogbo ìgbà. Ǹjẹ́ àlàáfíà àwọn kan ló ń wá? Ǹjẹ́ àlàáfíà wa kan ni wọ́n ń wá? Àtẹ̀yìn àtèmi. So ó jẹ́ kí gbogbo wa máa rántí pé every community, every town is facing similar problem like this same community that we visited yesterday. Ẹ rí ọ̀nà yẹn bó ṣe rí. A rìkọ́ọ̀dì díẹ̀ náà lórí títì yẹn. A rìkọ́ọ̀dì lálẹ́, a rìkọ́ọ̀dì lọ́sàn-án. Kẹ́ lè bá rí bó ṣe rí, bí ilẹ̀ káàárọ̀ òjìrè ṣe rí. Ẹlòmíì ò mọ bó ṣe rí o. Ṣé rí gbogbo Lagos tó ń tanná? Lagos is working tó ń tanná fún yín. Bàbá ara ilọ́. Irọ́ ló bá dé. Irọ́ ló bá dé. Tó bá ń tanná fún yín, tí ẹ kàn rí flashlight, ẹ lọ sábúlé, kẹ́ lọ wo ìyà tó ń jà àwọn èèyàn. Ẹnu ara wọn náà máa fi sọ. Ẹ máa gbọ́n tó sọ. Ẹ já gbọ́ díẹ̀ sí nínú tí kábíyèsí yẹn sọ lánàá. bàbá tá a lọ lójú ẹ̀wọ̀n gẹ́gẹ́ jẹ́ olè wọn kọ ọ̀sán gbọdọ̀ gbé ìsẹ́ni tí kì bá ti pàtẹ́rẹ́ ló ń pé kẹ̀yàn mọ òògbà ó dìde sí wa báyìí ló fún àwọn náà lọ́kẹ̀balẹ̀ tí mo bá ń lọ láti ilẹ̀ yìí lọ gàngàn àyọ ẹ̀rọ sì máa bà mí pẹ̀lú akitiyan iṣẹ́ tí mo ṣe ó bá ajé àrùn kan tó yẹ pé nígbà tó wá kidnap ẹnìkan níwájú ìta mi ń bẹ̀ yẹn nínú àwọn oníkùsà yẹn wọ́n lè yin ìbọn débi tó jẹ́ pé mo ti kó gbọ́ àwọn ìbọn yẹn wọ́n sì ti fi àwọn ọlọ́pàá wá mo darí nìyí kàkà tí wọ́n tó ọwọ́ tọ́rọ́ ọ̀tọ̀ lè tí wọ́n lọ tó so tí mo jẹ́ pé mo tẹ́ bomi tí nǹkan máa sọ pé lájú wáyé ẹ wo ohun ibi tó yìnbọn ẹ wo ọkọ̀ tó wà ń páàkì tó páàkì kalẹ̀ ẹ wo bọ́ wọ́n yìí dà mọ́ bo mo bọ́rù bọ́rù náà ìgbẹ́jọ́ tí mo ti gbọ́jú kódà wájú ìta mọ́ àmbẹ̀ yẹn ibi tí jìgìnì ẹ̀bùn dé mi ì lè dá ìdíje lójú kan náà dùn wa bí mi ì tẹ mọ́rú nǹkan tó tiẹ̀ jọ tí bọ́ yẹn sáà ń dán kó tó gbà yẹn lọ pé bàbá ẹ dìde wọlé kó wọ́n kó àwọn ohun kù sàbéjì lọ́jọ́ yẹn ìyẹn ló kọjá àkọ́ tí mo experience bí wọ́n ṣe ń máa kidnap èèyàn nínú ilé so láti gbógun ti àwọn àbàjẹ́ wọ̀nyí àpègbè wọn jọ àti Fúlàní àtọ̀wọ̀ ìwo ló fẹ́ tí ó lọ ní àbójókòó pẹ̀lú àlàáfíà oúnjẹ lè ń yọ wọ́n lẹ́ ń pa ẹ̀ ń yọ ó láwọn èèyàn mélòó níbẹ̀ lé ilé ọ̀dọ́ tí ẹni gẹ́gẹ́ èèyàn mẹ́ẹ̀ẹ́dógún ni ìjọ tó bá gba ilẹ̀ kan sí ibẹ̀ máa mú ẹ̀ láti ọ̀dọ̀ mi síbi tí ó wà tí wọ́n bá fi rọ́ọ̀bù ẹnìkan àwọn gba létí lọ́gẹ̀jọ́ ìwọ ni wọ́n á mú ọyá tẹ̀ka síbí ọ̀fọ́ nẹ́mbà èèyàn mélòó ló ní lọ́dọ̀ ẹ̀ yóò kó ohun dalẹ̀ òun sì ń jíjẹ́ àgbẹ̀ lé ilẹ̀ mi náà ọdún kẹlẹ́ ló tó wá mẹ́ ẹlòmíì pé 45 years èmi dé lọ́dún méjì nígbà tí mo délé àléwà ìwé ìgbà Fúlàní yẹn torí mi ọkọ̀ gbógun ti Fúlàní ṣùgbọ́n ọ̀rọ̀ ayé ńgbà tó máa yá wọn pé Moses special lè lọ́gàn àwọn oníyẹn ni òun ní gba Fúlàní mo ní gba Fúlàní tí mo bá gbà kó yọjú sí mi àti tí mo gbowó lọ́wọ́ ẹ̀ kó wá pò mí lójú níwọ̀n àwọn àgbàlagbà tv búra ẹni bá búra èké àjọ ọmọ ayé nítorí pé kúrú mi kọjá àti máa ṣépè láì jẹ́ pé mo ń jí ìdojú ogun nìkan tó dáa fẹ́fẹ́ nu mi ò ní fẹ́ lọ láti ìgbà tí ní bẹ̀rẹ̀ sí gbé lemọ́lemọ́ ọ̀nẹ́bù ọmọléwu ó pé gbọ́ àwọn jàǹkẹ̀jàǹkẹ̀ bọ̀dọ̀ dáadé tí mo lọ sípàdé ẹ̀ mo rí fèmí ìtẹ́lẹ̀ mo jẹ́ ọba kékeré tó wà mí bí mo dáadé ọmọ kéré ló. ẹ jẹ́ àfihàn sílẹ̀ upload fídíò ẹ láǹfààní àti gbọ́ èyí tó kù ẹ jẹ́ àwa gbọ́ àwọn aráàlú yẹn gangan ǹjẹ́ bó ṣe ń gbọ́ awuyewuye bàbá wa Chief Sunday ní Èkìtì tó ń gbọ́ wọn ní ìlú Ìbàràpá tó ń gbọ́ wọn ní gbogbo ilẹ̀ káàárọ̀ jíire how is their feelings báwo gan làwọn kan ṣe feel nígbà tí a lọ lánàá ẹ jẹ́ a gbọ́ látẹnu wọn àwa gbọ́ láti àwọn tí wọ́n pa mẹ́rin yẹn kí ni àwọn aráàlú gangan feel also you will have opportunity to hear from them as well ẹ jẹ́ a kọ́kọ́ gbọ́.
láti àwọn ará community. ẹ̀kọ́ olúwa ti dúkà kò sẹ́ni kankan bẹ́ẹ̀ mọ́. Lákọ̀ọ́kọ́ ibo ní ibi tá wà yìí ẹ bá wa sọ agbègbè ibi tá wà. ládùúgbò ìdìyàn. Kí ló ń ṣe Ládìgún Ìdìyàn níbi tá lọ lánàá, for the benefit of those of you that have been asking me ibo la lọ lánàá. Name of the town ẹjẹ́ ń tún gbọ́ again sókè lè bá fara ẹni tó bá ti gbọ́ ẹ bá ń type ẹ gbé sínú comment so that káwọn èèyàn lè láǹfààní àti gbọ́. ẹ̀kọ́ olúwa ti dúkà kò sẹ́ni kankan bẹ́ẹ̀ mọ́. Lákọ̀ọ́kọ́ ibo ní ibi tá wà yìí ẹ bá wa sọ agbègbè ibi tá wà. ládùúgbò ìdìyàn. Kí ló ń ṣẹlẹ̀ gangan ní agbègbè yìí? wọ́n bá wa pa èèyàn mẹ́rin ní agbègbè yìí ní ìjẹta. Àwọn wo ló pa àwọn èèyàn? àwọn Fúlàní. Ìta wá fẹ́ bèrè ni pé ṣé nígbà tí àwọn Fúlàní tí wọ́n ń yọ yín lẹ́nu ló jẹ́ kí gbogbo ìlú dábàá yìí ní àbúrò òun? Bẹ́ẹ̀ni. Ẹ bá wa sọ àdúgbò yẹn lẹ́ẹ̀kan sí i. ládùúgbò ìdìyàn. Èyí tí mo wá fẹ́ mọ̀ nísìn ni pé a mọ̀ pé àwọn ìjọba wọn ò rí nǹkan kan ṣe sí. ìjọba ò rí kankan ṣe sí o. kódà àwọn tó ń bá àwọn ọlọ́pàá náà já okùn bá wọn jókòó bá wọn ṣọ̀rẹ́ àwọn náà ṣe kíni o wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. Olóyè bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho ní bíi ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn bíi mẹ́rin a lọ sí Ìgàngán. Kí ni ẹ fẹ́ sọ pé àwọn náà lè ṣe láti fi wá wo ibi tí a wà yìí tẹ́ bá láǹfààní àti rí wọn? tó ó wù wá pé kí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho kó wá bí ṣùgbọ́n àmọ́ bá ṣe pè é. Ẹ fún wa ní agbègbè ibi tẹ́ a wà lẹ́ẹ̀kan sí. ládùúgbò ìdìyàn. Iṣẹ́ wo gan ni wọ́n ń ṣe ní gbogbo agbègbè tí à ń wo àbá yìí? Kí làwọn nǹkan tí ẹ̀ ń ṣe níbí? àníṣe míì tá a ṣe ju iṣẹ́ oko lọ. Oko ọ̀hún náà ní sílẹ̀ ráyè lọ. kò tí a lè kódà àti àní nǹkan tó ń pè ní pákí. à ń ra àrà jẹ ní tá a fẹ́ jẹ àmàlà nísìn á lọ Ìgàngán láti lọ ra pákí. Kódà ẹ ṣe gan ni o, ẹ ṣe gan ni. ṣẹgbọ́n kan tí wọ́n sọ, our fathers are no longer having access to their farm nítorí àwọn kan wọ́n wá kùsà ní agbègbè yẹn. wọ́n wá ń wá kùsà yẹn wọ́n fi àlàáfíà sílẹ̀ fáwọn aráàlú. ẹjẹ́ akọ̀ fún ìwo ṣe rí gbogbo àwọn tó ń gbé níbẹ̀ yẹn, àwọn yẹn náà ti sá lọ. àwọn tó sì lẹ́mìí ló ń gbé níbẹ̀, àwọn tó sì ní àyà ló ń gbé níbẹ̀. ẹgbẹ́ tí kábíyèsí gan sọ pé tóun bá ń jáde tó bá ń ṣe pé bó ṣe ìgẹ́ta sí bíi àrùn ń ba kábíyèsí gan, because that has become a den for the terrorists moving around. wọ́n ń wakùsà, bó ṣe ń wakùsà ló ń pa àwọn èèyàn. mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a káàbọ̀ sórí ètò yìí. à ń sọ bí tí a rìnrìn àjò ẹ̀ lánàá. màá tún fi àwòrán àwọn tí wọ́n pa lánàá, màá kàn fi wọ̀nyí fínní. ẹni tó bá láyà ẹ jọ̀ọ́ ẹ pa ojú yín dé. Ládìgún Ìdìyàn níbi tí a lọ lánàá, ẹja tún wo picture yẹn lẹ́ẹ̀kan sí. àwọn tí wọ́n pa kalẹ̀ àwọn lẹ́ ń wò yẹn. Those are human beings just like myself and you. Yorubas killed right on their land. Are we going to get justice for them? Are we going to get justice for them? Okay, I edit the date yẹn later. Ẹ má bínú, 2021 la fẹ́ kọ. I edit ẹ ṣé gan fún àlàyé tẹ́ ṣe fún wa. It shows that some people are following details when we are live. So I edit ẹ ṣé gan ni. These are human beings killed between Sunday and Monday, even though Wakilu that is terrorizing that area. But this still took place. This is where they sleep. Now, kí ni ibẹ̀ yẹn gan ṣe rí? Before we now left the Kábíyèsí, we drove another 1 hour or so. Ìyá nǹkan mà ti ṣe wá o. Ṣẹ̀rẹ́ ìtẹ́ṣin sọ pé let us manage it. Let us
continue to support one Nigeria. You are supporting a terrorist groups of people that wants to keep us in bondage. Èmi bí àwọn tá rí lọ́nà, mo bí wọ́n ní ìbéèrè pé ibo gan lẹ gbà wọlé. They all came by the road, the porous borders. Those borders, some of you, and I'm not joking, because you don't have any reason to go there. Whether you live in Nigeria or you live outside the country, if you don't have anything to do there, but it shows that if truly gbogbo wa la fẹ́ the right thing, bí a ṣe ń gbádùn àtẹ̀ntó gbádùn, ó jẹ́ kí a mọ̀ pé nǹkan ti ṣe wá, ẹ já wo ọ̀nà yẹn bó ṣe rí nígbà tá à ń drive lọ lánàá. Bíyàn bá débí èèyàn lè mọ bó ṣe rí. Wọ́n bá ń sọ fún yàn pé ilẹ̀ káàrọ̀ òjìrè bó ṣe rí lè táwọn bàbá wa àwọn màmá wa ráyè dóko 9th of March 2021. It should have been 10th of March when I was doing the report. So anytime you hear the 9th, it should have been the 10th. So just for record purpose, because everything we are doing now is a record, is an history. And history will remember. Whether this video leaves Facebook, it will still appear in the hands of millions of people that are keeping it as archive. So I'm going to play that video one more time. But if you hear the 9th, it is not the 9th, it is the 10th, because all that took place yesterday. Ṣẹ̀rí bí gbogbo ọ̀nà ṣe rí, bíyàn bá débí èèyàn lè mọ bó ṣe rí. Wọ́n bá ń sọ fún yàn pé ilẹ̀ káàrọ̀ òjìrè bó ṣe rí lè táwọn bàbá wa àwọn màmá wa ráyè dóko 9th of March 2021. KOIKIMEDIA òun lè rí báyìí o ní bí ọ̀nà ṣe rí tí kò sọ́nà táwọn èèyàn máa fi lọ sóko débi kó fẹ́ gbé nǹkan kó jáde tí Fúlàní tún pa wọ́n tó ń jí wọn gbé. And I'm not joking. Elox mẹ́ta pẹ̀lú àwọn truck bíi mélòó kan lájọ rìnrìn àjò yẹn. Mọ́tò tó bá dá dúró dáadáa tó kùtà bá gba gbèsè engine á knock mọ́ bẹ́ẹ̀ ni. That is the damage that this country have done to our people. This is what a lot of us are still supporting. No development. You've not seen anything yet. More videos is about to be played. Let's now play this video of that particular area as well. Ní ibi tí àwọn Fúlàní tí wọ́n ti lé gbogbo ọmọ káàárọ̀ òjíire ní gbogbo àbà tí ẹ̀ ń wò yìí, lílọ tá ń lọ lẹ́sìn àfi sọ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire tẹ́ bá wo gbogbo agbègbè ibi tá a wà báyìí lẹ́ẹ̀kan sí aládùkún ibi báyìí ló ń pè ní ládùkún èmi 9th of March 2021. I have to put back on record. It is the 10th of March 2021 and not the 9th of March as I was saying. Kilo ṣẹlẹ̀. No. Kilo ṣẹlẹ̀. Wọlé. Jẹ́ kó wọlé kilo ṣẹlẹ̀. So, ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn délẹ̀ sí. KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. Now, a máa gbọ́ àwọn tí wọ́n mọ àwọn tí wọ́n pa yẹn. Mo bi wọ́n láwọn ìbéèrè kankan. It will shock you. Kí làwọn ìbéèrè tí mo bi wọ́n? Gbogbo wa náà la máa ń bi àwọn ìbéèrè yẹn, especially some of you that send us message, you call, because bí àwa ń wò pé ó ní nǹkan táwọn bàbá wa fi ń jà níjọ́ náà lọ́hùn.
nígbà tí wọ́n sọ sí mi létí ẹ̀rù bà mí mo ta sẹ́yìn pé ha bẹ́ẹ̀ ni wọ́n kì í rí àjẹkù orò òun lẹ sọ ẹ̀yin ọmọ káàárọ̀ jíire ẹgbẹ́ yẹn sínú wọ́n kì í rí bẹ́ńbẹ́ tó ṣẹlẹ̀ lánàá yẹn àwọn gan mọ̀ pé ìkẹta sí bíi ká tó wá lọ síbẹ̀ yẹn aláǹfààní àti kọ́kọ́ wo àwọn tí wọ́n pa yẹn orí tó pa wọ́n sí ẹ̀rí àwòrán yẹn ẹ̀rí wò nísìn. Let's play that video. And this is what, and as you can see, where our community have become a no-go area due to the fact that Fulani have become terrorizing those that are living peacefully in each of this community. And this is just one of the incidents that took place between Sunday to Monday, the 9th of March 2021. For record purpose, the incident took place as at the Sunday stroke Monday this week, where 4 people were killed by the Fulani terrorists in this part of this community. And as you can see, the blood is still there. This is KOIKIMEDIA once again. And these are still fresh blood from what you're looking at. Once again, we ask, why have we got to this stage that we are not comfortable living within our community? And this is KOIKIMEDIA, where we are bringing these reports live straight to you today. And we will continue to iṣẹ́ ńlá ni bàbá wa ń ṣe, iṣẹ́ takuntakun tó yẹ kí gbogbo wa máa gbé ṣùbà fún. So táwọn kan bá sì wá ń gbé ṣùbà fún, it does not literally mean tẹ́ ẹ bá fẹ́ràn ẹni yẹn. I understand, I know that gbogbo wa ò láìkí àwọn politician kan, but ẹni tó tẹ̀ sí ń sọ̀rọ̀ òṣùbà, ẹni tó tẹ̀ ń gbé òṣùbà fún olóyè Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. And we all know that. I know you disagree with Femi Kayode, ẹ má ní kankan ṣe pẹ̀lú ẹ o, Koiki ẹ má ní kankan ṣe pẹ̀lú ẹ o, ní kankan ṣe pẹ̀lú ẹ o, àmọ́ ó ń sọ̀rọ̀ sókè kóhun jáde kó sọ pé òun support Yorùbá nation. Ẹ sọ fún pé èmi sọ bẹ́ẹ̀ that he should come out and defend that he's not supporting Yorùbá nation. I know there's a record, he's a politician. Àwọn politician tó kù ńkọ́, àwọn gan tẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Kọ́tẹ̀ tí bàbá wa lẹ́yìn ti Sunday Adeniyi Adeyemo Igboho. Ṣé wọ́n ń ṣọmọ Yorùbá past and present? Ilẹ̀ Yorùbá kọ́ ló ti pààyàn. Tẹ́jẹ̀ ń ṣàn tó ń géèyàn lórí nítorí pé wọ́n máa wá kùsà lágbègbè yẹn. Tó di pé gbogbo àwọn èèyàn sá lọ. So ẹ jẹ́ ká gbé òṣùbà fún ẹni tí ó tọ́ tó yẹ. Ibi ta lọ lánàá, kò ń ṣe gbogbo alamọ láǹfààní àti débẹ̀ lóòótọ́. Àmọ́ àwọn kan ń gbé níbẹ̀. They are living there. Wọ́n ń ṣayé níbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìtókù. update more. KOIKIMEDIA, bringing the world closer to your doorsteps. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́. The 10th of March 2021. So I did make another video. I should have deleted that previous one. But this is the present one. The 10th I'm going to be posting of March 2021. This is KOIKIMEDIA, where 4 individuals were killed in this community. Kí ni orúkọ agbègbè tá wà ilé nǹkan sí? Kókóbìdó nílùú Ọ̀yọ́. Bẹ́ẹ̀ni, so local government tí àwa tí ẹ̀ ń rí ẹ̀jẹ̀ àwọn tí wọ́n pa, àwọn 4 ni wọ́n pa kalẹ̀. 4 people were killed, and again, 10th of March 2021. This is KOIKIMEDIA Live, bringing the world closer to your doorstep. And as you can see, these still have the blood stain. This shows that every part of Southwest is no longer in a no-go area. And we continue to say to the international community that enough of these terrorists
making themselves look like they are cattle rustlers. They are not cattle rustlers. They are literally those that are killing people that live in this community, in this shanty community, without no electricity, no basic toilet, and this is just like a bathroom that they have their bath. Once again, this is what Southwest looks like after 60 years of independence, and I'm sure a lot of you watching these broadcast will understand the reason why we are saying it is time now that we end Nigeria before Nigeria ends us. This is what it looks like. This is what the community are facing on a daily basis. Once again, my name is Olayomi Koiki, and I'm reporting live from this part of the world right here in Oyo State, and I continue to say it until we continue to end Nigeria. Nigeria will end you. These are people that have nothing, but yet the world has totally forgotten them. There is no security, there is no welfare, there is no basic things of life within this community. And everybody must understand that we need to quickly have reason to say, let us end Nigeria before Nigeria will end you. This is what life looks like for those in this community and in this part of the world. My name is Olayomi Koiki, and the 10th of March, ìdí tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ ṣe ń sọ pé a fẹ́ Fúlàní mọ́ lórí ilẹ̀ wa. Ntí Fúlàní ṣe fún wa tí wọ́n jẹ́ ká lọ sórí oko, wọ́n pa àwọn aráàlú 4 ni wọ́n pa ní on the 9th of March 2021. Ẹ̀jẹ̀ wọn ló ṣì wà ní ibi tí ẹ̀ ń wò yẹn. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi a máa jẹ́ Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. Àwa gbọ́ lẹ́nu àwọn aráàlú gangan, ẹni tó mọ̀ wọ́n délédélé tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, gbogbo àná la lọ́rẹ̀ẹ́ báyìí nísìn. Show me your friends and I will show you who we are. Àwọn 4 ló pa. Again, the date yesterday was the 10th. The event took place on the, let's put that on record as well, because history will remember what we are doing right now. The incident took place on the 7th, which was the Sunday stroke the 8th day of March 2021. Again, I repeat, the incident took place on the 7th. I'm sure a lot of you had that news, but we went there yesterday to confirm. Ṣé tòótọ́ ni incident ń ṣẹlẹ̀? But wọ́n ní wọ́n kì í rí àjẹkù ọ̀rọ̀ làwọn bàbá wa sọ. Ìtí mo wá bí àwọn alàgbà méjì tí mo bá sọ̀rọ̀ tẹ́ máa gbóhùn wọn nísìn. Ó shock mi. Ó lè má shock ẹ̀yin. Àmọ́ mo gbọ́, mo bí wọ́n. Ìbéèrè tí mo bí wọ́n, tí mo fẹ́ yẹ kẹ́ ẹ tẹ́tí tí bá play video yẹn. Gbogbo video náà la ṣì máa upload sórí social media on our platform. But ìbéèrè tí mo bí wọ́n ni pé ṣé a ní nǹkan tí a lè fi defend ilẹ̀ wa ni? Ọmọ káàárọ̀ táwọn méjèèjì sọ nǹkan sí mi létí. Èmi ló sọ sí nínú àwòrán ká fi gbẹnu ọ̀rọ̀ lẹ́nu wọn. But ẹ̀yin náà láǹfààní àti gbọ́ nísìn. Nǹkan bẹ, wàhálà ti dé. Fúlàní ò máa ní fún wa nísinmi. Ṣé bá ṣe máa wo lọ́rìn? Remember to donate towards the Yoruba Rescue Fund that is still in operation. Ẹlòmíì tẹ́ rò pé eré dà ń ṣe dání. Owó ìwọ̀lá fẹ́ dá. Àwọn mọ́tò kan wà lo àwọn operation kan tọ́nà yẹn tó da. But èyí tá a lọ lánàá, bí a ṣe ń gun òkúta là ń gun gbẹ̀gẹ̀dẹ̀. Mọ́tò tá dẹ̀ ń sọ kò ń ṣe just ordinary car. Ìkọ̀ọ̀kan àwọn mọ́tò tá gbé lọ lánàá is 22 million. Mọ́tò bàbá wa tóun ní fún rẹ̀ 22 million naira ni mọ́tò kọ̀ọ̀kan tá gbé lọ lánàá. A lè gbé 3 lọ. Àwa fúnra wa bí sandin. Àwọn tó wá gun ọ̀kadà wá sùn lọ bí wàrà. Àtàwọn ọmọ ìlú àtàwọn tó tẹ̀lé wa. A dúpẹ́ pé wọ́n ní bí ibi tí ọba tó bá dín àkàrà wá kó gbogbo ọmọ ẹ̀ jáde. A dúpẹ́ pé a lọ láyọ̀ àtàláfíà. A padà. Bá ṣe máa lọ náà nìyẹn tá a máa padà. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ fọkàn sí pé bí Yorùbá ò dáadáa dúró, a ti wọ wàhálà, a ti wọ hílà ìlò. Èmi ò dẹ̀ fẹ́ yẹ ká wọ wàhálà, òun la ṣe ń gbìyànjú yìí. Bọ̀ kò ń ṣe gbogbo bí ta bá lọ náà la máa débẹ̀, la máa ṣe live video, la máa pariwo sùn.
nítorí pé ẹ̀yin náà lẹ́ni ká má ṣe bẹ́ẹ̀ mọ́ bá a ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn mọ́ ìyẹn náà la ṣe wá ń gbé àwòrán wá báyìí à lè jọ wá sọ àmọ́ gbogbo ọmọ tí wọ́n bá mi kọ Yorùbá yẹn dáadáa wọ́n ní gbogbo ọmọ tí àkàrà bá kó wọ epo ni máa ń kó jáde Yorùbá mi ti dayọ̀ mí mo ti bẹ̀rẹ̀ èmi ti bẹ̀rẹ̀ Yorùbá kíláàsì nìyẹn o ó kù sẹ́yìn lọ́wọ́ o mo ṣeré gbogbo ọmọ tí àkàrà bá kó sínú epo bẹ́ẹ̀ la ṣe máa lọ la ṣe máa dé lọ́lá àwọn tó nílẹ̀ lọ́lá gbogbo ẹ̀yin tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́ ní kìrìsìtẹ́nì ni ní mùsùlùmí ni ní oníṣẹ̀ṣe níbikíbi tẹ́ wà ẹ má jẹ́ kádùúrà kó dúró rárá bẹ́ẹ̀ ni mo ṣeré your prayer is the one that is supporting us some of you are praying mo ní èèyàn kan tó sọ pé òun ti donate òun ò ní owó àmọ́ òun donate every Tuesday òun á máa fi gbàwẹ̀ fún wa ìyẹn náà tó o ṣe rò pé gbogbo ẹ̀ náà lówó ìyà ń bẹ ẹ jẹ́ ẹ má sọ̀rọ̀ púpọ̀ ẹ já lọ gbọ́ fídíò yẹn nítorí pé mo fẹ́ tètè gbé kọ́ọ̀lù wọlé nítorí pé ọjọ́ sì wà lóòótọ́ àmọ́ ọjọ́ yẹn máa ń sáré mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹni tó ti pín ètò yẹn ẹ pín lẹ́ẹ̀kan sí i kó lè bá kárí ilé ẹ jẹ́ àgbọ̀n kan tí mo gbọ́ lẹ́nu àwọn bàbá wa yìí ẹ̀rù bà mí nígbà tí wọ́n sọ̀rọ̀ ẹ jẹ́ àjọgbọ́n kan tó sọ. 10th of March 2021 àdúgbò wo gangan la wà. Kókóbèló kí lẹ lè sọ fún wa. èmi Jẹ̀lí Tìjání èmi lẹ́yìn alága chairman ilé ìlú Kókóbèló. ẹ̀yin lálága. ó tẹlẹ̀ pé ní òru Sunday mọ́júmọ́ Monday ní abúlé ibi tí tèmi wà mo tá à ń gbọ́ nǹkan bí mo ti jí ká ọ̀rẹ́ mi igbákejì lẹni tí wọ́n pa gbígbé rẹ̀ ni mo gbé bá ìjẹ́wò ti pa ọ̀rẹ́ mi báyìí lóru gan ni mo gbé mọ́sínì ní ẹni kí n sá mọ́ wà kí n mọ́ wà pé mo lè pàdé wọn kí lóòótọ́ mo ti débí nígbà tí mo débí mo ti bá òkú ọ̀rẹ́ mi lẹ̀ àti àwọn mẹ́ta tí wọ́n tó pa fún èyí ká ìjọba tí wọ́n gbà wá lọ́rọ̀ àwọn Fúlàní wọ́n ti ń run wá pípọ̀ ní Ọ̀yọ́ state yìí bẹ́ẹ̀ ní ilẹ̀ Bàràpá wọ́n ti ń run wá wọ́n ti tún bọ́ sí ìwájọ́ wa ní ìsìn èyí ni àkọ́kọ́ tó ṣẹ̀ ní ìwájọ́ wa ń bì kí wọ́n dákun kí wọ́n má jẹ́ yọ lọ síwájú mọ́ kí wọ́n gbà wá. ǹjẹ́ àwọn aṣojú ìjọba kọ̀ọ̀kan ti láǹfààní àti dé agbègbè tá a wà yìí. ṣé nígbà tí nǹkan yìí lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. àwọn ọlọ́pàá aláàbò wọ́n ti wá ibi wọ́n ti wá wo ibi tí nǹkan yìí ti ṣẹlẹ̀ náà ni wọ́n kó àwọn òkú lọ sí ọ̀dọ̀ wọn. ọkùnrin mélòó obìnrin mélòó ni àwọn tí wọ́n pa. ọkùnrin ni mẹ́rẹ̀ẹ̀rin. ọkùnrin làwọn mẹ́rẹ̀ẹ̀rin. ó dáa tí a bá wá wò lọ wò bọ̀ àwọn bàbá wa ní àwọn kan tá à ń lò lọ́jọ́ níjọ́ náà lọ́hùn ṣé gbogbo àwọn kinní yóò sí mọ́ ni tó di pé Fúlàní tó ń wọlé tó ń pa wá tí kò bá yẹ̀yìn àwọn Fúlàní tẹ̀yìn sọ yẹn ó ṣeé ṣe kó má jẹ́ Fúlàní kó jẹ́ àwọn terrorist nítorí pé ìlú Nàìjíríà àwa ní igbá kẹta ní gbogbo àgbáyé tó ní terrorist tó pọ̀ jù ó lè má yẹ̀yìn bẹ́ẹ̀ but àwa tí à ń gbọ́ in tó ń ṣẹlẹ̀ lágbàáyé ni mo fi ń tó yín létí bẹ́ẹ̀ ṣé ànáwọn kan yẹn mọ́ ni bàbá. bí ń bẹ àmọ́ ibi tó wà àwọn bàbá wa bí ẹnì kejì mi ti sọ̀rọ̀ àfarabalẹ̀ fún àmọ̀ pé nǹkan báyìí yóò máa wáyé òǹkàlùkù ti gbáradì níta jẹ́ táàmù ni òǹkàlùkù ń bá káàkiri. nígbà tẹ́ wàá lè lọ sóko mọ́ báyìí báwo lè ṣe máa ṣe ayé jíjẹ. náà la fi kéré sí ìjọba kí wọ́n dákun kí wọ́n gbà wá kí wọ́n má jẹ́ Ọ̀yọ́ state tú. ǹjẹ́ iná wọ agbègbè táwa yìí ǹjẹ́ iná dèlú yìí. òsínà ń bì. a ti tọ́dún mélòó tí náà ti wọ̀lú yìí. látìgbà tí iná ti ń káàkiri náà ti fi orí kò ń bì àmọ́ iná wà ní ìgboro. iná wà ní ìgboro. ẹ sọ agbègbè táwa lẹ́ẹ̀kan sí KOIKIMEDIA. Kókóbùdó ẹ ṣe gan ni. ó ṣọ̀kẹ́ náà bàbá ní nǹkan tá a máa jẹ là ń wá kiri gbogbo táwọn bàbá wa fi ń ṣe ọdẹ níjọ́ náà lọ́hùn wọ́n ti gbé lọ tábà wá ní à ń wá oògùn à ń wá ìṣẹ̀ṣe ṣe rí i pé gbogbo tá a bá máa rí fèkì ni
I'm not saying we still don't have those that have it. Àmọ́ alàgbà yìí fi ń yé wa pé àwọn ò farabalẹ̀. Ó fi ń yé wa pé àwọn he is telling us that they have not been able to understand that ní ìjọ kan àwọn Fúlàní máa dé nítorí pé ìta máa jẹ là ń wá káàkiri. Àmọ́ yẹn kan wá dúró oní àgbàmọ́ talẹ́ni náà gan Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. Ó wá dúró ó wá sọ pé no Fulani in Yoruba land nítorí pé ibi tí wọ́n ti ń wa kùsà tí a mú confam tí bá ní confam a mú confam lánàá but wọ́n ní wọ́n kì í rí àjẹkù orò òun lẹ́yìn bàbá wa sọ ẹja gbọ́ mo rò pé yàn kan tẹ̀ ní bí àyàn slip of tongues but when I was able to interview the next person I got more shock. Let's hear the second interview. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo èèyàn mọ̀ sí KOIKIMEDIA 10th of March 2021. Ẹ kọ́kọ́ sọ àgbàwo gan la wà báyìí. Kónkó bèlò. Kí ni tó ṣẹlẹ̀ gan? Tẹ̀lé sọ fún wa. Wọ́n dà wọ́n láàmú níbí tó yẹ pé wọ́n jẹ́ kí àgbẹ̀ lọ sí inú oko láti lọ tọ́jú oko tàbí kó mú oko ẹ̀. Lẹ́yìn náà wọ́n tó wá bí láti wá pa àwọn mẹ́rin. Àwọn mẹ́rin tó pa náà ni a ti rí àpẹẹrẹ ẹ̀jẹ̀ tó wà níbí tó wá pa àwọn mẹ́rin tí gbogbo ọdẹ sálọ kó nínú àbá yìí. Mo rí pé àbá náà gan ti fúyẹ́. Ó fúyẹ́ nítorí pé ìwà tí ò dáa ni wọ́n wù ló jẹ́ kó sá. Àdẹ̀sọ́ kábíyèsọ́ àbí pé wọ́n pa ìlẹ̀ láì. Ìgbà tí gẹ̀gẹ́ ti ṣẹlẹ̀ ni àti gẹ̀gẹ́ ti sọ fẹ́ fún mi pé wọ́n pa Fúlàní láì ní àgbègbè ẹ̀. Èyí baálẹ̀ ẹwà lágbègbè. Kí lè lè sọ fún ìjọba tí wọ́n lè fi ṣe fún yín tó lè fi ràn yín lọ́wọ́ nítorí pé ariwo Fúlàní kò ń ṣe nílùú Ọ̀yọ́ bó ṣe ń ṣẹlẹ̀ l'Oǹdó ló ń ṣẹlẹ̀ l'Ògùn ló ń ṣẹlẹ̀ ní Kogi ní Kwara kí lè lè bá wa sọ fún wọn. Kò sí ohun tí a fẹ́ jọ sọ fún ìjọba tí wọ́n fún wa ní ètò ààbò yẹn kò tí kò kan tó kù ó sì kù díẹ̀ lọ́pẹ́lọpẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho tó gbà wá lọ́wọ́ wọn everybody wọn fẹ́ máa pa á káàkiri oko ni since last week mo wà ní oko mi tí Fúlàní lọ ìyàwó mi sọ fún mi pé kì í jẹ́ ká lọ́lẹ̀ àkókò olóko lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti débẹ̀ ṣàkàtú tí mò ń ṣàkàtú báyìí tí ìyàwó mi rí báyìí àkókò olóko ni torí àmọ́ irú kan tó lè ṣẹlẹ̀. Ìgbésẹ̀ wo lẹ́yìn náà ń gbé torí pé láyé jọ̀hún àwọn bàbá wa ní àwọn kankan tó ń lò títí bí ó làwọn káwọn kan yàn sí mọ́ ni torí gbogbo àwọn tó ń tà ń sọ fún tó ń gbọ́ wa wọ́n ní kí lẹ́yìn gan ṣe tíjọba ò bá ràn yín lọ́wọ́ kí ni ìgbésẹ̀ tẹ́yìn gan ń gbé. Ìgbésẹ̀ wo la lè gbé àwọn ọmọ tí wọ́n bí nífẹ̀ẹ́ àfarabalẹ̀ bí àwọn ọmọ bá wa àtijọ́ láti pé ká lóògùn tàbí ká lè bá ọjà tàbí ká lóògùn kí wọ́n yìn wọn bọ kó má rìn wá àwa tí wọ́n lásìkò yìí kò sí farabalẹ̀ fún wa tí àwọn bàbá yẹn fi gbé oògùn wọn lọ. Kò sí farabalẹ̀ táwọn bàbá yẹn fi gbé nǹkan lọ lẹ́ẹ̀kan sí ká tó wá sí òpó ìlà àbí Yorùbá mi yí á máa kọ lẹ́nu mi bí nǹkan tó ń kan ni ojú òpó ìjọba mo ṣe láìkí màmá mi Tẹ́ni Ọmọlógo Ìyẹrẹlú Dára àwọn Yorùbá wọn máa ń dá chákátáká èyí rẹ̀ pé yẹn náà lẹ́sẹ̀ máa ń jókòó tí wọ́n lọ́rùn irú èmi báyìí nísìn òyìnbó ti pọ̀ jù ẹ má bínú sí mi we gonna open the phone line ìyẹn pé yẹn ó dùn ṣìn but kò ń ṣèdè mi bàbá mi Chief Sunday ní mọ́kànlá òrìlà lójú mi ni ìbọn ní kí n lọ òrìlà lójú èmi ò nílà bí a máa fẹ́ kíyàn sì lè kọlà ṣá ní wákàtí ó yẹ pé mi náà máa lọ kọlà bí bàbá mi o a bá ń gbé kan báyìí kọ́ mo àṣìlà dá lójú àwa pa gbogbo ìṣẹ̀rẹ́ àwa parẹ́ tán wọ́n tún wá ń lé wa kúrò lórí ilẹ̀ wa ìgbà tí àbá gbá dúró tilẹ̀ yẹn confam lámúlànà no be joke. Now I'm just gonna play one more video sorry ìkan nígbà tá à ń drive jáde padà àti ibìkan tá a dé tí mo ní bàá mi ẹ páàkì mọ́tò ẹ jẹ́ ń ṣe fídíò bíbẹ̀ àwọn ní Kóìkì wálẹ̀ pọ̀ àmọ́ ló pọ̀ o mo nítorí pé táwọn káàárọ̀ òjìrì ò bá rí wàhálà tẹ́ ẹ ṣe wọ́n lè máa bìlíìfù wa pé à ń jáde ẹ bá mi sọ mò ń rédíò wọn nínú mọ́tò níwájú lọ́ba ṣe kí ni wọ́n sọ fún dírẹ́bà pé kó park
pé Koiki fẹ́ ó kàn fi show video bẹ̀ yẹn à show video yẹn àwa show the next video àwa gba ìpè wọlé ṣé ká ṣe bẹ́ẹ̀ ẹ kú ìjókòó ẹ kú àtàárọ̀. Let's now play that video that I made late last night. 10th of March 2021. This is what Nigeria has done to millions of those in Southwest. Kò sí náà, kò sí security fáwọn èèyàn wa. Ṣé bá ṣe máa bá lọ náà ní? Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe pitch dark 60 years kó má sí náà nílùú kan. A dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà. Ìyẹn la ṣe ń sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé gbogbo owó tí ìlú yìí ti ní látijọ́ tí wọ́n ti ń gbé owó nínú epo nínú port authority nínú gbogbo nǹkan tó jẹ́ ìtìlẹ̀ wa gbogbo ẹ̀ náà ló lóyún. Ẹ̀rí yà tí gbogbo àwọn ọmọ wa ń jẹ àwọn bàbá wa wọ̀ lè lọ sóko kò sí nǹkan kan tó lè ṣe. Ìbéèrè tí mo wá ń bi gbogbo wa ni pé ṣé bá ṣe máa bá lọ náà ni? When we tell you that Nigeria is not working, it is just not working. It's as simple as that. It doesn't matter what we say, how we say it. Nigeria will never, never, never work. Ẹ wo, ṣe ríran, ṣé bí America ṣe rí lélẹ̀, ṣé bí London ṣe rí lélẹ̀, ṣé bí Germany àti Canada tí gbogbo wọn lọ ní gbogbo ìgbà. Gbogbo ìgbà ni gbogbo wọn lọ. Ẹ jẹ́ kí lè ọmọ yóò ayọ̀ dá ọwọ́ òkè. Ibo ni mi ta wà yìí? Ìwájọ́ wà. Ẹ sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ wo kámẹ́rà kẹsàn fáwọn tó máa gbá láǹfààní àti gbọ́ kínní pé báwo lẹ kí ni agbègbè ìjọ ní náà ti débi ìbàjọ́ yìí. Ó ti pẹ́ gan. Ẹ̀ẹ̀márùn-ún máa rí lé tọ́ba wọn wá múlẹ̀ wá ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ yìí ó ti dòtí tó bọ̀ ó dà ẹ ṣé gan ni o. ṣẹ̀gbọ́n kan tó sọ ó ní tọ́ba múná wá nísìn ó tún di oṣù kan tó ń bọ̀ ẹ jẹ́ wá fi ìgbésẹ̀ yẹn jẹ́ ká fi wọ̀nyí the late night when we were coming back and some of the bad roads and we opened the phone line for not more than 30 minutes because I don't want to be here for the whole survey. I know sometime, but I will just open the phone line so that you can also have opportunity to, add to the conversation. But this is just about 18 minutes, and this is the road. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa lẹ́ẹ̀kan sí Chief Sunday Adéníyì Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà tó dúró ẹ jẹ́ káwa máa sọ pé kò ń ṣòun nìkan gbogbo wa náà pátápátá ní ká dìde o ní láti ní o fẹ́ rí wọn o ní láti ní o fẹ́ ṣe photo shot pẹ̀lú wọn ìwọ náà máa ṣe awareness no Fulani in Kwara no Fulani in Ọ̀ṣun in Kogi in Ekiti Ogun, Lagos, Ọ̀yọ́, Ondo. That is the job. Ẹ jẹ́ kọ́kọ́ máa ṣe yẹn kò ṣe pé Mr. Koiki mo fẹ́ wá rí bàbá wa kí lè fi wá rí wọn fún. A ní ọ̀rọ̀ kan ọ̀rọ̀ ti pọ̀ jù lóòótọ́. Ẹ̀yin náà mobilize. Ẹ pe àwọn community yín. It doesn't have to literally be pé látọ̀dọ̀ wa ni ẹ ti máa ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe. Ó ti ẹ̀yin nísìn. But the most important thing is ẹ̀yin náà lè gbìyànjú ẹ create awareness ẹ sọ fáwọn èèyàn. And now we open the phone line not more than a minute push the conversation straight to the point. The line is going to be very busy and we go straight with the caller now. Hello caller. Hello. Ẹ̀gbọ́n sókè. Koiki ẹ̀kọ́lẹ̀. Ẹ̀kọ́lẹ̀. Okay. Máa rí padà ní nǹkan bíi aago méjì wọ́n dáwọn lórí program lọ́wọ́. Mo fẹ́ ṣe ẹ̀kọ́ pẹ̀lú yín. Ó dà, a máa retí call. Ẹ ṣé gan ni ẹnìyẹn náà máa pè wá padà ní +4475 94050 979. That is the number to call. Let us hear your view. It's going to be a very busy line. I know that. So be patient. Go straight to the point so that we can get your view on all we've discussed in the last an hour or so. Let's go straight to London, where we have the first caller that have joined us as well. Hello, my brother. Ẹ kú iṣẹ́ ìlú Ọlọ́run á máa fún yín ṣe o láṣẹ Èdùmàrè o. Bẹ́ẹ̀ bá ti ń lọ rẹ̀ ẹ máa bọ̀ rẹ̀. I really appreciate gbogbo effort yín o. Ọ̀rọ̀ wọn Nàìjíríà is dead. So
kí gbogbo wa ká gbà pé kò sí tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ wá lógún. And Yoruba nation is the only solution. Bọ̀kàn ní dúpẹ́ lọ́wọ́ yín ni o, kí ẹ ṣé gan ni my brother. God bless. A very straight one there. Sometimes it might seem that I pick the call, I cut off. It is not my fault. It is the WhatsApp is quite loaded with so many messages. I think I have over 320,000 messages, read and unread, but we are doing our best to make sure that we reply, we respond. If we have not responded or we miss your message for whatever reason, don't get angry. Call us back again. I will be rest assured to speak to you. We have another. Hello. Go ahead. Hello. Go ahead, caller. You cannot listen to yourself. It's okay. Can mute the background. You know they were on. Echo mute the background. It were on. Okay. Okay. All right. Eshegoni. Thank you very much, my Agzoba. One thing we need to understand is, we have said it before, the media support is what we are using to support so many things. But in terms of the long term of this project, how does Chief Sunday fund what he's doing? I think clarify owó tá gbà àwọn tó fún bàbá ní 6.5 million naira. The other money that is on the GoFundMe has not been released. A lot of you will want to ask, why is it taking so long? It is got to do with GoFundMe from the information that was sent to us by Sister Maureen, which we have a copy as well. He has made request to release the money. GoFundMe has requested additional information, which I'm sure those of you that have used GoFundMe before knows how this is operated. We have submitted those requested update information from his own side. They have also now requested for the email address of Chief, which we have already sent, but we have not received any email yet from GoFundMe. So as we speak right now, Chief Sunday Adeniyi Adeyemo Igboho has not received any money. In terms of the long term of how do we defend the Yoruba land, it is not for me to decide that. You have a lot of experts. Baba Akintoye is there. All the Yoruba leaders that are working around the clock are there. I am just the media. Oh yes, you can. So I've told you, media will continue to ask for support because that is the role of the media. BCN and Sheng Bowo at the Sky to fund that project of their media. But it is different from the agitation. Oh yes, if you give us money, we will use part of it as well. As I speak to you, this is being done. People are giving stickers and all that. You can also do that within your own little domain. Let's go straight and take more calls. And I go straight to the next caller. Hello, good evening and welcome to the program. Good evening. I don't know, so that's London. Everyone's okay. Ekuṣẹ́ takuntakun tẹ́ǹsì. Mo yìn mo dẹ̀ tún náà yín lọ́gọ̀ ẹnu. Mo wí pé ẹ kò ní comfort zone yín ẹ lọ sínú Nàìjíríà yẹn ṣẹlẹ̀ ṣe. Nǹkan tí mo kàn fẹ́ mú wá bí àmọ̀ràn ṣe ń gbọ́ mi. Àgbọ́yé. Nǹkan tí mo fẹ́ mú wá bí àmọ̀ràn ni pé fọ́nrán kan wà fídíò kan wà tí mo rí lórí gúrúùpù Yorùbá kan tí wọ́n tó ti sọ àǹfààní tí a bá ní Odùduwà. Jẹ́ pé àwọn èèyàn wa orientation wọn need education wọn need. The benefit. Ẹ máa sọ̀rọ̀ lọ, màá wá fídíò yẹn, màá try láti play parí ètò. Nǹkan tí wọ́n fẹ́ sọ ni wípé kọ́ máa wá ṣe tó ní Yorùbá. Ṣé àwọn ẹgbẹ́ majority àwọn èèyàn wa Yorùbá wọn gbọ́ jù? Bẹ́ẹ̀ni. Tí wọ́n àǹfààní mẹ́ẹ̀ẹ́dógún ló wà níbẹ̀ tí àwọn èèyàn bá rí àǹfààní tó lè rí nínú Odùduwà. Nítorí pé mo ní pé àwọn ẹlẹ́sìn ti ń pọ̀ gan. Most of people nítorí àwọn tó mo sẹ́ǹdì ẹ̀sìn pọ̀ gan. Wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe lè possible. Wọ́n ló lè pọ̀ tí wọ́n torí pé àpọ̀jù àwọn oníjẹgúdújẹ láàyè lọ.
Let me say this. Outside the video coverage I did yesterday, after the whole video, I stood around all those community. I explained to them what is Nigeria, why we need to come out of Nigeria, what are the benefits, who made Nigeria, how was Nigeria created. I even went far as back as 1953 when and some of them are learned. Oh yes, ẹ má fojú pa wọ́n rẹ́ pé ìtorí inú abúlé lọ́wà, inú àbà lọ́wà, àwọn ọmọ tó ń lọ. At least 2 of them there were able to confirm that àwọn máa ń gbọ́ KOIKIMEDIA in that rural area. 2 of them. Ṣé rí ibi tí mo ti ní kò sí náà yẹn náà, àwọn bíi mẹ́ta bó ṣe KOIKIMEDIA. That means our message is going into those communities. It might not be enough, but when we go out like that, we create awareness. Máa no fẹ́ wá rí bàbá olóyè, Koiki mo fẹ́ wá, máa ṣe awareness níbi tó yẹ ká ti ṣe. A gbé kudos fún gbogbo wa pátápátá, àtàwọn tó wà nílé, àtàwọn tá wà lóko. Let's take few more calls, but at exactly 7:30, we're going to bring the broadcast to an end. So that means we have 23 more minutes. Tẹ́ bá ti pè tó láǹfààní àti wọlé, ẹ ṣe ní kíákíá kí ẹlòmíì náà lè láǹfààní àti pè. Let's quickly, and I'm not going to ask you a question. I pick up the phone, go straight as well to the question, and no long thing. And go ahead. Emma, go ahead. Emma Sorolo. My name is Ojo from London. How are you today? Hello, sir. Hello, can you hear me? Okay, I think I should take it out from the speaker so that we are not having this issue of interference. Emma Sorolo. Sir. Okay. Mo dúpẹ́ pé Ọlọ́run ràn yín lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ gbogbo èyí tẹ́ lọ pé ààbò Ọlọ́run á dájú lójú gbogbo yín lórúkọ Jésù. Àmín. Inú mi dùn pé bá a ṣe fún ní advice kéékèèké tá a fún yín. Ẹ fi wọ́n sójú sí. Ẹ dẹ̀ fi wọ́n lò. Ọlọ́run ní padà lẹ́yìn yín lórúkọ Jésù. Àmín. Mo fẹ́ kí ẹgbìyànjú kẹ́ bá wa encourage àwọn èèyàn pé ẹnu lásán kò kí n tó yànmọ̀yànmọ̀. Campaign yìí a ní di náírà 10 pound 20 pound láti jẹ́ kó wá. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn ẹni sùúrù bàbá mi mo mọ bí tí GoFundMe yẹn dé as at now but màá fẹ́ jẹ́ ká close it to £50,000 and I'm not joking before the end of this broadcast. Ẹ jẹ́ ká push ẹ̀ mo mọ̀ pé wà between 46 màá ní kọ́ bá mi check ẹ̀ nísìn ẹ push GoFundMe ti Chief Sunday Adeniyi ta set up àmọ́ báyìí ti gbowó yẹn a máa rí ìgbà yẹn má worry GoFundMe máa release owó yẹn àná pé gbogbo yín ẹ̀ ń try láti sọ pé yẹn Sister Maureen ọwọ́ GoFundMe ló wà tó bá release ẹ̀ fún wa ó máa dọ́wọ́ bàbá but ẹ lọ máa fowó síbẹ̀ nítorí pé tásìkò bá tó láti rówó yẹn gbà jáde à lè rí ìṣinwó ta fẹ́ fi ṣe ẹ sáré bá wa parí ìtókù bàbá mi Mr. Ojo láti London. Okay, so tá a bá ṣe ẹsẹ rí àwọn ọmọ Biafra mo sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ èèyàn wà nínú wọn mo láwọn ọ̀rẹ́ kan bẹ̀ wọ́n ní pé àwọn set up tí wọ́n pè ní monthly payment directly from their salary that is to see the level of their commitment. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká fẹnu ṣe nǹkan báyìí ẹ jẹ́ ká ṣe ohun tó gbogbo wa níyànjú gbogbo ẹ tó bá ń gbọ́ mi from the US. I've spoken to US. I've spoken to a few people around me. I've spoken to a lot of them. Some of them are hearing me now. So enjoy to Lord, whatever anybody can help us to do, including logistics like walking talking, little telephone, and the rest of them. Enjoy so unika, unika wọ̀nyí wúlò. Ìgbà tí ọ̀gá Olúkòyí sọ pé lánàá táwọn ń lọ, wọ́n ní pé Chief Igboho fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ orí rédíò náà wọ́n ti sọ wọ́n ní máa délé pariwo pé ẹdún bẹ́ẹ̀ but rédíò yẹn máa jẹ́ kó wá effective sọ̀rọ̀ bí ẹ sí irú àti àwọn OPC tí wọ́n lọ mú àwẹ̀tàn tí sọ́kọ́ wákìlì wọ́n láwọn èèyàn sá sórí igi láti mọ ìwọ̀n mọ̀ tí rédíò bá wà wọ́n lè kọ́ńtà pé ẹdún bẹ́ẹ̀ yẹn mọ́ ti wá tí ẹ̀yẹ mọ́ wájú ká mú lẹ́yìn. Very useful. Very, very useful. Enjoy that when they can try. Let's try for the first time. Let's try. I must say you fail. If when you have not tried, you don't know whether it's going to fail or not. So let's try. Kò ní fail like barrel ìjọ tó lọ lọ. Mo kí gbogbo ìtẹ́ ti ṣe gan pé Ọlọ́run àbùkún àbò yín o. Àjà ìjà ọlọ́tẹ̀ ìjà gbára kálàfíà wà fún àwọn ọmọ wa lókùtà ń jà fún ẹjọ́. Ọlọ́run àṣàánú wa ẹ ṣé gan ni thank you very much.
let's go straight to the next caller. We're taking as many calls as possible. Sherry, Bishara Wayi, you only could enter state connect not needed. One need across the whole state. And gbogbo àwọn tí wọ́n jáde ìjàngbara lọ needed. Ẹ já lọ sí America, where we have another caller. Hello. Ẹ kú iṣẹ́ takuntakun àwọn Ọlọ́run adájú lórí yín o. Ẹ ṣé gan. Mo fẹ́ kí nǹkan tí àwọn màmá wa àti àwọn bàbá wa yẹn ti sọ ni. Contributing to Yoruba movement yìí kò kí n ṣe a one time thing. So kí gbogbo wa àtàwọn tó wà Nàìjíríà ni o àti àwa tá wà ní diaspora ni o. Tá bá lè fún kinní ní passion táwọn Igbo tí wọ́n fún àwọn tó ń ṣe movement tiwọn, it will go a long way for us. Even àwọn tó wà ní Nigeria, you can contribute bó jẹ́ $2 gbogbo ẹ̀ka, bó jẹ́ 5,000 ló lè contribute, bó jẹ́ 10,000 ló ní iyekíye tó bá jẹ́, so that kò kí n ṣe one time bẹ́ẹ̀ mo ti dáwọ́ ilé ẹ̀kan ó ti tán náà nìyẹn. It's something that has to be continued. It's something téèyàn gbọ́dọ̀ máa ṣe ní gbogbo ìgbà. That's the only way tá fi lè rí owó tó wọ́n máa lọ táwọn èèyàn tó ń bá wa ṣe ìjàngbara yìí tí wọ́n máa ná. Òṣòwò tó fẹ́ ná wọn lè kówó yẹn sápò wọn because owó yẹn ò lè tán náà. So we really all have to make efforts láti máa contribute sí owó sí àwọn funds yẹn because gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé wọn wọ́n máa jẹ wọ́n máa ṣe wọ́n máa mọ̀. A rí bá àwọn ọmọ tó ṣe kíní tó ṣe ní October kíní ẹ̀bọ́n ṣe àwọn ọmọ yẹn ṣe tó jẹ́ pé gbogbo àwọn tó ń bá wọn dìde tó ń jáde nobody was lacking. It's something like that. So let's all ká para wa sùn. Thank you very much. Okay, I'm told the GoFundMe that we set up for the vehicle is at 46,793. I will leave it till over the weekend. By Sunday, if I have the opportunity to come live again, I hope there will not be any emergency that will have to come live. But if there is, I will come live. Let's push it to £50,000. The money will eventually come out, but as we speak right now, Koti Jade, a lot of you are asking us to set up an account and all that. That is not my job. I can only request fund for KOIKIMEDIA, and if you give us materials, all those materials are being used the way it is be used. But make KOIKIMEDIA set up no, a organization, àwọn Baba Akintoye and the rest of that, and Nicola set up account to my just sovereign wealth. Èyí tá dá sílẹ̀ tó jẹ́ Yoruba Rescue Fund láti last year kò tẹ̀ tí wọ £20,000. Ètò wa ní ká lọ má account kan wá, èmi kọ́ ni máa ṣe yẹn. I understand. You are thinking that I should have all the responsibility. I am just coming from the media point. And now to just expert now. And you know, set gbogbo yẹn up. But it a ṣe fún tírú bàbá wa Ìgbòho nísìn. Ẹ jẹ́ ká contribute enough. 100,000 ní target. Láti bàtà ti dálẹ̀ gan. Àìtí hit 100,000 yẹn. Ẹ jẹ́ ká gba call sí. Because at 7:30, without not changing of time, a máa gbé ètò yìí kalẹ̀. Adékúnlé Mórí ẹ̀gbọ́n mi àtàtà, ọ̀rẹ́ mi àtàtà. Gbóhùn sókè ẹni tó wà lórí ìlànà. Mr. Koiki, Hakeem ló ń sọ̀rọ̀ ẹ kú àtàárọ̀ ẹ kú iṣẹ́. Yẹ máa nǹkan tí màá sọ máa tètè sọ kí ló sọ kí lè fún other people ní time ọ̀dọ̀ security lèmi fẹ́ sọ. Ní pé àwọn ti bí àwọn Fúlàní láti mọ modus of operation wọn. Kò sígbà àtọ́ ní wá lóru wá láti àwọn èèyàn wa àti wá sunlé òru because ibi tó bá ti lé wọn pé kọ́ máa wà máìnì yẹn wọ́n máa ń wá tí bàbá gbẹ̀sán wọ́n fẹ́ pa àwọn tó wà ń bẹ̀. Àwọn aṣàpadà ìṣòro tó máa ṣẹlẹ̀ pé nǹkan tó ṣe Zamfara nǹkan tó ṣe Benue nìyẹn sọ yẹ ká ti múra sílẹ̀ yẹ ká announce pé ọmọ Yorùbá tí ò bá níbọn lọ́dẹ nílé ó fẹ́ commit suicide ní lọ́wọ́ tá a wà yìí ẹlòmíì owó tó fi ṣe patí kọ́ lọ fi rà bọ́n kọ́ máa ṣe patí owó ìbọn lọ́dẹ òwọ́n ìbọn lọ́dẹ kọ́ máa gbé sẹ́gbẹ̀ẹ́ tó bá fẹ́ sùn because ọmọ Yorùbá ń sì tó bá ti ní ìbọn lọ́dẹ at least ìbọn lọ́dẹ at least because tí Fúlàní bá mọ̀ kó lè protect ara ẹ̀ they are cowards tó bá mọ̀ kó lè protect ara ẹ̀ wọ̀n ní wá. They only attack soft target. Yarugbo, àwọn kékèké, iná lọ́wọ́ attack. So nǹkan tó bá ṣẹlẹ̀ ni pé mo rẹ̀ tún sọ gbà kan ẹni kan lọ ra ajá because ló tẹ bá ti sùn. Tí ajá bá rí sílẹ̀ ajá máa gbé. So ajá máa jẹ tó bá ti sùn. Tó bá wá, àkọ̀ dáná sun gbogbo lẹ́yìn ni wọ́n máa àwọn tó bá jáde wọ́n bẹ̀ sí ìbò kan tẹ̀ bá jì. Because tẹ bá ní ajá sílẹ̀ tí most people bá ní ajá sílẹ̀ jẹ́ kí campaign yẹn bẹ̀rẹ̀. Everybody bá ní ajá lọ́dẹ sílé ajá ò kì í sùn tí stranger kan bá tájá bá ti gbó èyí dùn ají lẹ́sẹ̀kẹsẹ̀. They will need a lot of also awareness, a lot of going back into those community and ask more questions. Hello, caller. Love.
Akọ́lẹ̀ sá Mr. Koiki. Ẹ kúrọ̀lẹ́. Ẹ ṣé gan-an, Ọlọ́run á máa protect yín fún gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe o àti Mr. Sunday Igboho. Adúpẹ́ fọlọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ dé kẹ́ a understand ìkọ̀kan. Èèyàn gbọ́dọ̀ underrate èèyàn tó ń ṣọ́ èèyàn. Tí èèyàn bá underrate ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀ lèèyàn máa gbà lọ. Bí bàbá olówó ṣe jẹ́ strategist tó, ó ṣe smart tó, àwọn èèyàn ẹ̀ náà ló kọ́kọ́ finish ẹ̀ nípa kíni ọ̀tẹ̀. Ìkànnù àwọn tí wọ́n dẹ̀ dìtẹ̀ bàbá olówó tá a mọ̀. Ẹnìyẹn ọmọ ẹ̀ náà tún fẹ́ try ẹ̀ lọ́tẹ̀ yìí ọ̀kọ̀ ní mú jẹ. Ìkànnù àwọn tó try ẹ̀ ń gbà yẹn kí ni wọ́n ti ẹ̀ ń borúkọ ẹ̀ fún FFK ní FFK bàbá ẹ̀ ọlọ́tẹ̀ ní. Tó bá try ẹ̀ lọ́tẹ̀ yìí kò ní mú jẹ. Àgbọ́yé. Ẹ ṣé gan sir. Thank you very much. That is why I love open conversation. Ẹni tó ń pè èmi ò mọ̀ rí, ẹni tó fẹ́ sọ èmi ò mọ̀ nítorí pé mo kì í ṣàjẹ́ mo kì í ṣoṣo àmọ́ he has the right to say what he wants to say. Ṣẹ́rí pé ẹnìyẹn kọ́kọ́ fẹ́ gbé mọ́ra láà pé kọ̀ọ̀kan ni kí ló fẹ́ gbé mọ́ra fún ebi báyọ̀ kúkú ń ṣe pé ọmọ agéyàn jẹ àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ ẹjẹ́ àtúgbọ́ ìpè ẹni tó ń bọ̀ ẹgbọ́n òsókè ẹ bá ṣe ní kíákíá. Ẹ ti wọlé màmá wa ẹ lè máa gbọ́ tinú ilé kẹtú gbọ́ torí fóònù ẹ máa bá mute tinú ilé mà. Ẹ go ahead àti ń gbọ́ yín mà. Delay wà ní tinú ilé tẹ̀ ń gbọ́ tẹ́ ẹ bá mute yẹn a máa contradict a dẹ̀ máa confuse yín ẹ mute tinú ilé kẹ́ẹ̀dẹ̀ máa sọ̀rọ̀ lọ́mà ẹ ti wọlé. Hello màmá wa tó ń pè. Hello ma. Ẹ máa sọ̀rọ̀ lọ mọ́mì. Ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ má concentrate lórí the other device. Ẹ máa sọ̀rọ̀ lọ àti ń gbọ́ yín. Hello? Ẹ máa sọ̀rọ̀ lọ mà. Okay, that's about 54 seconds and we couldn't get any communication between that last caller and myself and that's why I have to take it away. Plus 4475 940500979. There's been a lot of calls, but we would also try to return some of those calls that we can. Maybe not all, but maybe some. But again, let's do it as quickly as possible. Hello, brother. Go ahead. Hello. Ẹ má tẹ̀ iná ẹ má tún gbọ́ ti background náà ẹ má sọ̀rọ̀ lọ ẹ ti wọlé. Ọ̀tọ̀ ni kò gbé bèèrè lọ́wọ́ ẹ̀. Oda, I saw it later. Let's return some of the calls as well. Okay, Oda and Penny ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ àbójú mi lórí bẹ́ẹ̀. We return calls as well. We have about 11 minutes before the end of tonight's show. We continue. Okay, that person is not picking. Bí àwọn ti lọ sáré jẹun. Ẹja tún wẹ́n tó tútù pè tí a lè sáré return call wọn. I think this person is also trying to call from London. 378. I'm calling back. It's an open mic. You have the right to say what you feel you want to say from the conversation of what we've said. Go ahead, caller. Yeah. Mo dúpẹ́ fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ní èní mo gbọ́ mẹ́sẹ̀gì àwọn bàbá wa lórí Ọmọlúkà. Wọ́n dẹ̀ ṣàlàyé nípa fọ́ǹdì even tí àwọn Júù tó ń ṣe. Sovereignty wealth. Tó jẹ́ pé wọ́n mo dẹ̀ wò bí gbogbo in fact àgbà onítàn lórílẹ̀ bí wọ́n ṣe ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn in fact ó jẹ́ kọ́kàn mi balẹ̀ pé kò sí tó máa lágbára Ọlọ́run. Kó má wá pẹ́ náà ni torí for every time tí nǹkan bá ń pẹ́ a máa dọṣẹ lọ́sọ ẹ̀yin àgbà náà lẹ sọ. So the quicker we have a proper structured account coming from their end, it will make life very easy. Ṣẹ́rí owó tẹ̀kọ́ máa fáwa owó mídíà káwa pé ókè gbà iṣẹ́ tó ń ṣe kódà àti tẹ́ fún agan nísìnyí àti dá gbogbo ẹ̀ sínú Yorùbá Nation báyìí àti dá gbogbo ẹ̀ sínú ẹ̀ and kò dẹ̀ láti rí bẹ́ẹ̀. But people think we should be the ones to set up the account. No. We have a lot of.
mo mọ̀ pé media aspect area lẹ́yìn so bó ṣe jẹ́ nìyẹn. èèyàn kan gbọ́dọ̀ jẹ́ jack of all trades. tó bá yá gan àwọn èèyàn náà ló máa ní ti Koiki ìfẹ́ pọ̀ jù ẹ ṣe gan ni alàgbà ẹja tó gbọ́ ẹ̀ tó ń bọ̀ láti location 9 ó dẹ̀ ti já ẹjẹ́ ń pè padà ok mo rí màmá wa Àwẹ̀rọ àwọn náà ti pè mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe wà the numbers drop that's fine àwa náà ti fẹ́ parí ètò ẹjẹ́ àpè màmá wa Àwẹ̀rọ kíní bàbá wa Ìgbòho gan làwọn tẹ̀ lò àwọn kan ń ṣaṣọ àwọn kan ń ṣe sticker ní sticker kankan mọ́ báyìí I think we have about 800 that is coming. There's a lot of traffic from Lagos about expressway, but I know there's another one coming which is about 800, but we need more. Ẹgbọ́n sókè màmá wa. tó bàbá mi Koiki ọkùnrin ogun ẹkú iṣẹ́ o Ọlọ́run á kó wa délẹ̀ lérí o àmín Jésù. àwọn abiyamọ wà lẹ́yìn yín o ẹni ṣìrìn ẹni ṣìjẹ ẹni ṣìmú Ọlọ́run kó wa délẹ̀ lérí. Àmín. àwọn náà dákẹ́ ń bí o pẹ̀lú àdúrà pẹ̀lú àwẹ̀ àdákẹ́ mu dẹ̀mọ́ pọ́lọ́run ó gbé wa délẹ̀ lérí ojú òní tí o ẹlẹ́dàá àwọn tẹ́ tara ń jáde ó wà lẹ́yìn gbogbo yín a gbọ́dọ̀ dúró ilé kókó ń ta gbé o ibi tá a dojú kọ nǹkan tá a gbé dání gbọ́dọ̀ bá a máa délẹ̀ lérí àmàdélẹ̀ lérí kò sí nǹkan lè péye yìí tí ò ń dẹ̀. gbogbo nǹkan tó bá lọ jáíjáí ó ní mí ni bàbá mi Koiki. àgbọ̀yé mà ẹ̀rí mi kọ́. àmàdélẹ̀ lérí nǹkan tó bá wà sọ́ọ̀tì nǹkan tó bá wà sọ́ọ̀tì ó máa ní bó ṣe rí nǹkan tó bá le kókó báyìí ká mọ̀ pé ó máa dẹ̀rọ̀ ni. tó bá dojú ṣúṣù fùrọ̀ máa là bàbá mi Koiki àmàdébẹ̀ àádé bẹ́ẹ̀ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń sọ wípé gbogbo ọmọ nǹkan tí wọ́n lè ṣe kí wọ́n súnmọ́ àwọn àgbà níbi tí wọ́n fi ọ́ náà ni wọ́n gbọ́ wà o bí wọ́n ṣe ń sọ pé kò sí oògùn wà lọ́wọ́ àwọn èèyàn tó wà o àwọn tí ò bá ní ẹ sọ̀rọ̀ sí wọn létí tí wọn ò bá ní àwọn èèyàn tí wọ́n lè ṣe fún wọn kí wọ́n bọ́ síta kí wọ́n kúrò nínú ibi tí wọ́n wà yẹn kí wọ́n súnmọ́ àwọn èèyàn tó jẹ́ àwọn àgbà gbogbo àwọn èèyàn lóòdó irú àwọn àwíṣẹ́ ògbóni àwọn bàbá wa tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá wa tó jẹ́ wípé wọ́n ń dìde fún àwọn bàbá wa Ìbà Gani Adam ṣe bí èèyàn tó ṣe fúnná ọba tó ṣe fúnná náà ló ṣe fóòrùn wọ́n ní láti súnmọ́ àwọn àgbà o ọmọ Ọlọ́run máa gbé wa délẹ̀ lérí ẹ bá wa kí bàbá mi ọmọ Ìkàsọ́lá ọkùnrin ogun Ọlọ́run gbé délẹ̀ lérí o kò ní bàjẹ́ àgbọ̀dọ̀ dúró. bẹ́ẹ̀ni ẹ ṣé gan ni ma thank you very much. mo kí gbogbo àwọn jagunjagun tó wà nílẹ̀ káàárọ̀ òjíire a kí wọn ní ọkùnrin a kí jagunjagun obìnrin wọ́n ń bẹ chàpìchìpìchìpì wọ́n ń dúró wọ́n ń wò wá báyìí wọ́n ń fi àdúrà wọ́n fi ń jagun nísàlẹ̀ wọ́n máa rò pé bí a mo ní ogun ìbọn àwọn jagunjagun obìnrin tó ń fi àdúrà tó fi ń jagun ìwọ ọmọ kan fi àdúrà jagun oh yes wọ́n fi ń jà a máa jagun náà afẹ́fẹ́ a máa jagun náà ẹ̀mí a máa jagun bátù ti sàlẹ̀ nítorí pé Fúlàní ò lè pa wá tán ká tó dìde a kí gbogbo àwọn akọni ọkùnrin tí wọ́n wà káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire àtàwọn tó wà níta títí dé Cuba títí dé Brazil títí dé gbogbo bí tí wọ́n ti ń sọ èdè káàárọ̀ òjíire ẹ má jẹ́ kó sú wa ẹ má jẹ́ kó rẹ̀ wá 7:30 yẹn ti ń súnmọ́ àdèmà close kìíní ẹ bá wa ṣe ní kíákíá ẹ mute the background ẹ ti wọlé. ok ẹ kú ṣe o Koiki. bẹ́ẹ̀ni ma ẹ̀gbọ́n òsókè à ń gbọ́ yín náà. ṣé mo lè má sọ. ẹ̀gbọ́n àhẹnù. ok ẹ kú iṣẹ́ Ọlọ́run máa ràn yín lọ́wọ́. nǹkan tó máa ń ká mi lára tí mo fẹ́ sọ ni pé awareness mo fẹ́ kí gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa ní diaspora kọ́ máa gbọ́ ká jọ ká máa sẹ́ǹdì sílé gbogbo àwọn nǹkan tó ń lọ lórí mídíà tá à ń pàṣẹ síra wa ká máa pàṣẹ sílé ká dẹ̀ máa sọ fún wọn ẹ̀rù ń bà wọ́n torí ogun ọ̀pọ̀lọpọ̀ tó witness ogun ojúkú nobody wants to see that again so ká dẹ̀ máa fi yé wọn pé kò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run pé Ọlọ́run á tì wá lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ tí mo pé ìlú wa lé ní nísìn ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi bẹ́ẹ̀ wà wíà ọ̀tẹ̀mí ṣàlàyé fún wọn ó dẹ̀ máa ń sẹ́ẹ̀dì nǹkan káàkiri all the time lórí WhatsApp ti Nàìjíríà àti ti Canada tá a wà so Ọlọ́run á ràn yín lọ́wọ́ Jésù àgbàkóso. àmín Jésù. nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o. ẹ ṣé gan ni mà. I think I should close the remark
the call now. Ẹ má bínú. Gbogbo yín ò lè ráyè wọlé kò possible. Àmọ́ ẹ láǹfààní àti bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. Mo ti pa line yẹn ẹ ní ráyè wọlé kí lè close ẹ̀ báyìí nísìn. Lẹ́ẹ̀kan sí, a kí bàbá wa olórí wa Professor Banji Akintoye. At his age, is still standing firm pé kí Yorùbá kó dá dúró. Kí wà ní tọ̀dọ̀ tiẹ̀? Ìwọ ọmọ 30 years old, ọmọ 20, that you are saying that you believe in one Nigeria. Ṣé irú àwọn bàbá yẹn wà mọ́ tó ń sọ ni? Èmi ń bi wá ni. A kí bàbá wa Ìbà Gani Adams lógún ọ̀fẹ́. Wọ́n kú iṣẹ́ takuntakun. A kí gbogbo àwọn bàbá olóríṣiríṣi tó ń ṣiṣẹ́ nísàlẹ̀ àtàwọn tó ń ṣiṣẹ́ lókè pé kó túbọ̀ bá wa sọ̀rọ̀ sókè dáadáa kí ọ̀rọ̀ yẹn lè jáfẹ́rẹ́. Gbogbo àwọn bá wa àwọn lórí orí adé ẹ sọ̀rọ̀ yẹn jáde dáadáa. Ẹ ń sọ kùmùkùmù nísàlẹ̀ kò dókè tó. Ẹ bá wa sọ kó lè yí àwọn èèyàn. Mo rí ẹ ń bẹ̀ Ohio. Ẹ sọ̀rọ̀ yẹn jáde dáadáa. Mo rí ẹ ń bẹ̀ Ohio láti Germany. Mo kí gbogbo wa pé a kú iṣẹ́ takuntakun. KOIKIMEDIA kọ́ ló máa set up account tẹ máa sanwó sí o. I will be so stupid to do that. Not for any reason, not at any reason. We have intelligent Yorubas. Ẹ bá wọn sọ, ẹni kọ́ set up sovereignty wealth yìí. Kọ́ create account ní 5 continents tí àwọn ọmọ káàárọ̀ òjìrè wà. Kọ́ máa dáwó yẹn síbẹ̀. But that has to come through the channel of one person that I believe can do it, which is Professor Banji Akintoye. Whether we like it or not. Let them bring that account out and then we can all continue to fund it. But when it comes to KOIKIMEDIA, oh yes, media need a war. And some people always have it at the back of their mind. But Yoruba Nation dání, and it is done from the media perspective. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwọn ọmọdé ìlú, a kí gbogbo àgbàlagbà ìlú. Ẹ má nítorí pé Sunday Igboho tí ìdèlú yín, ìyẹn lẹ wá jókòó tatarata, ẹ wá ń wò, ẹ wá ń pè wá, a fi wá rí bàbá, kí lẹ fi wá rí wọn fún? Photoshot. Àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ máa sọ̀rọ̀, gbogbo wa la ní platform. Platform yẹn ló ń pè ní Facebook. Let us all go live continuously on it. A mọ̀ pé àwọn kan fẹ́ gbójú jáde, ó lè máa ṣe audio. Ìyẹn kan ní benefit of Yorùbá. Ọba wa sọ ní Yorùbá. Ẹ̀yin náà ẹ sọ benefit, ẹ fún eléwì, kéléwì fi ṣorin jáde. Àbí kò yé yín nísìn. A kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lọ́tùn lósì. It is not gonna be easy. But if we are truly sure that we don't want to be part of Nigeria, the journey starts from now. If I'm saying, somebody say, ọ̀rọ̀ Fani Káyọ̀dé ìṣáà ní gbogbo ìdìmú. Ǹjẹ́ mọ politician tó jẹ́ ọ̀daràn tó jẹ́ ti Yorùbá tó ń finá mọ́ wa? I laugh in Japan. I understand because ojú tiẹ̀ àti rẹ́kọ̀dì tiẹ̀ la mọ̀. Àwọn kan tó wà nísìn náà ńkọ́ tó ń jẹ gúrú jẹrá tó dẹ̀ ń yín mú sẹ́mi àti yín ṣẹ́rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́mẹ̀tì wọ́n yín mú sí pé àwọn tó fẹ́ gba Yorùbá nation lélẹ̀. You think it's just one person. It's not one person. There are thousands of Yoruba politicians that want one Nigeria for their own selfish interest. And that is a fact. You can go and search for that. And in Dubai law, you have the right to your own opinion, just like any other person. We are not here to condemn anybody. We want a Yoruba nation. Intoba wolukaluku woni ko so, PDP ló rán wọn, APC ló rán wọn. Kí ni ìyàtọ̀ àwọn méjèèjì àti PDP àti APC? What is the difference between APC and PDP? À ń sọ̀rọ̀ pàfẹ́ gborílẹ̀-èdè, à ń sọ̀rọ̀ PDP and APC. Wọ́n ti gbówó fún wọn ni, wọ́n ti ṣe kinní kan ni. Ó ti change ohun wọn. Bó ṣe lọ. No. Let us remain focused. And that is the fact. Ibi tá ń lọ, a máa débẹ̀. Ó tó bí òwe pé ẹlẹ́dẹ̀ adé Ọ̀yọ́. Ariwo àpọ̀. But ẹlẹ́dẹ̀ tí wá tètè débẹ̀ láìpẹ́ láì jìnà. A máa fi àdúrà tì lẹ́yìn. A máa pe gbogbo àwọn màláíkà tó wà ní àgbáyé. A máa pe àwọn oníṣẹ̀ṣe wa. A máa bá Ọbàtálá sọ̀rọ̀. Oòduà gangan fún rẹ̀ ó máa dìde á tì wá lẹ́yìn. Àwa kọ́ ni a mọ̀ ṣe o. Ọlọ́run ọba ló mọ̀ ṣe.
tẹ́ bá ń gbọ́ Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ní gbogbo ìgbà Ọlọ́run náà ló gbójúlé àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́ẹ̀kan sí oh yes I know you have the right again to dispute whatever we say but one thing I know is we remain focused and when I say we mo ti kọ́ ẹ̀yin náà mọ̀ kò ń ṣàwa nìkan torí gbogbo àjọ ń ṣe ni lẹ́ẹ̀kan sí àníri jù báyìí lọ ó dìgbà o. Let me play our anthem just to say we are closing the mark of today and I'll be back again whenever it's necessary and due. Ẹ má pè ó torí wa ti mọ̀ bá ti ṣí line ẹni sẹ́ máa fi pè. We have already closed the broadcast. Yes, APC and PDP has come. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, ká gbéga, ká gbéga, ká gbéga fálérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àníri jù báyìí lọ ó dìbà. Bye for now.